Inshallah, àwa tá ń tẹ̀lé tí òjíṣẹ́ ńlá, iwájú làwa ò máa lọ, a ò máa ní ìrẹ̀yìn o. Sunnah and self-esteem, àrà ọ̀tọ̀, ètò ìrora ẹni lágbára, ìgbéra ẹni níyì ti wà lórí afẹ́fẹ́ báyìí o. Ní gbogbo ọjọ́ Jímọ̀ lórí iléeṣẹ́ wa, Naija 101.1 FM, láti aago 6 títí di aago 8 àṣálẹ́. Láti ṣe olùgbọ̀wọ́ ètò yìí, ẹ kàn sí wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 077-690-51172 077-690-51172. New Era and Sunnah and Self-Esteem, your educative, empowerment and development program. Fridays on Naija 101.1 FM, 6 p.m. to 8 p.m. For sponsorship, please contact us on 077-690-51172 077-690-51172. You can send us an email, ss.esteem@gmail.com. We are on Facebook. Check us on Facebook, Sunnah and Self-Esteem. Ilali amami inshallah. Ilali amami inshallah. Àwa tá ń tẹ̀lé tí òjíṣẹ́ ńlá, iwájú làwa ò máa lọ, a ò máa ní ìrẹ̀yìn o. Iwájú lèmi ò máa lọ, ò máa ní ìrẹ̀yìn o. Iwájú lẹ́yìn ò máa lọ, ò máa ní ìrẹ̀yìn o. Ya mami inshallah, ilali ya mami inshallah. Àwa tá ń tẹ̀lé tí òjíṣẹ́ ńlá, iwájú làwa ò máa lọ, a ò máa ní ìrẹ̀yìn o. Sunnah and Self-Esteem, àrà ọ̀tọ̀, ètò ìrora ẹni lágbára, ìgbéra ẹni níyì ti wà lórí afẹ́fẹ́ báyìí o. Ní gbogbo ọjọ́ Jímọ̀ lórí iléeṣẹ́ wa, Naija 101.1 FM, láti aago 6 títí di aago 8 àṣálẹ́. Láti ṣe olùgbọ̀wọ́ ètò yìí, ẹ kàn sí wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 077-690-51172 077-690-51172. New Era and Sunnah and Self-Esteem, your educative, empowerment and development program. Fridays on Naija 101.1 FM, 6 p.m. to 8 p.m. For sponsorship, please contact us on 077-690-51172 077-690-51172. You can send us an email, ss.esteem@gmail.com. We are on Facebook. Check us on Facebook, Sunnah and Self-Esteem. Ilali amami inshallah. Ilali amami inshallah. Àwa tá ń tẹ̀lé tí òjíṣẹ́ ńlá, iwájú làwa ò máa lọ, a ò máa ní ìrẹ̀yìn o. Iwájú lèmi ò máa lọ, ò máa ní ìrẹ̀yìn o. Iwájú lẹ́yìn ò máa lọ, ò máa ní ìrẹ̀yìn o. Zulu International làwa tẹ̀lé o, torí wọ́n ṣe ìfọkàntán, wọ́n bẹ̀rù Ọlọ́run. Nínú ọgbọ́n ẹ̀sìn pàtàkì ní kálọ̀ sára fáwọn ká lè ṣiṣẹ́ àjì bó ṣe yẹ. Zulu International làwa tẹ̀lé o, torí wọ́n ṣe ìfọkàntán, wọ́n bẹ̀rù Ọlọ́run. Ó jájá bẹ́tẹ̀ wá arìnrìn-àjò tó fẹ́ lọ ṣe iṣẹ́ àjì àti ìmúra. Láti lọ jẹ́ pé Ọlọ́run ni ọba tààlà, ẹni mọ́ni ló lè ṣe tọ́ka fún mi béèrè. Zulu International ọ̀nà ó dájú, nínú owó ẹ̀sìn pàtàkì ní kálọ̀ sára fárí ká lè ṣiṣẹ́ àjì. Àdúrà àdàmọ̀ ló ní ìjàmbá International làwa tẹ̀lé jíjà bí wọ́n ṣe ìgbà wọ́n bẹ̀rù Ọlọ́run. Wo tí ẹ ti sú mi jàre. Kí ló sú ẹ ń bẹ̀? Ká máa gbìyànjú àti lọ sọ́ọ̀jì lọ́dọọdún kó tún má ṣe é ṣe. Ìwọ màá ló ń ṣe yán bí ọkà, ṣé o ti gbọ́ nípa wọn ni? Àwọn ta ni? Zugulul International Limited, Hajj and Umrah Services. Owó wọn ò sì gani lára rárá. Wọ́n kó àwọn èèyàn láti ilẹ̀ yìí àti ibikíbi lọ sí ilẹ̀ mímọ́ láti lọ ṣe ìrìn àjò. Bẹ́ẹ̀ ni kódà àwọn ọmọ wa nígbà olùdé wọ́n wá kó wọn lọ sí ilẹ̀ mímọ́ láti lọ fìfẹ́ Ọlọ́run sí wọn lọ́kàn ju ìfẹ́ ayé lọ. Lábẹ́ àṣẹ àwọn bàbá wa tí Ọlọ́run ọba gbé dìde nítorí ìtọ̀nà àti ìmọ̀nà tó tọ́ yìí. Amir Muntaka Abimba
Ajibade Sunusi Zugulu pẹ̀lú bàbá Sheu Kozim Kọ́ládé Tunjina UK General Office Address wọn tẹ́ bá fẹ́ bá wọn dòwò pọ̀ ní 313 Near Street Athens London postcode wọn ní E81EJ Nigeria Address Isolo Lagos. Pẹ̀lú ẹ̀ ló wọ́n ń kọ́. 07459383653 tàbí 07463448016 tàbí kẹ́kọ̀ọ́ sí wọn lórí ẹ̀rọ ayélujára wọn www.zugulul.co.uk Zugulul International Limited ajá. أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الحمد لله حمدا الحمد لله كثيرا الحمد لله طيبا الحمد لله مباركا فيه أستغفر كل شر بلا إله إلا الله أستغفر كل شر بلا إله إلا الله أستغفر كل شر بلا إله إلا الله الله لا إله إلا هو الحي القيوم الله لا إله إلا هو الحي القيوم الله لا إله هو الحي القيوم ولله ملك السماوات والأرض والله على كل شيء قدير ربنا آتنا في دنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار ربنا آتنا من لدنك رحمة وهيئ لنا من أمرنا رشدا. Name of Allah, the most beneficent, the most merciful. Allah Ya Rahman, the everlasting God, the sincere God, the living God, the loving God, the eternal, the Lord of purity, Jalla Jalaluhu. Wal Hayyu wal Qayyum, Huwa Rahuf, Huwa Rahman, Huwa Rahim, Huwa Latif, Huwa Samad, Jalla Jalaluhu. We testify that Allah subhanahu wa ta'ala is one. There's none worthy of your praise and worship except you. We will forever worship you, Allah subhanahu wa ta'ala. We also testify that our noble Prophet Muhammad sallallahu alaihi wasallam is the messenger of Allah and the last prophet sent to mankind. We ask for multiple blessings upon our noble Prophet Muhammad sallallahu ta'ala alaihi wasallam, his family, friends, and the Ummah. We ask for forgiveness, Ya Ghafur. Forgive our sins and have mercy on us. Bija ilaha illallah. Our beloved listeners, our sisters and brothers all over the world, if you are listening on radio or watching us live on Facebook, Instagram, or you will be watching us on social media later on, Assalamu alaikum wa rahmatullahi ta'ala wa barakatuh. Welcome to another episode of your educative program, Sunnah and Self-Esteem. Your sister, your friend, your loved one, Nafisa Ayola Odofin. I'm here on another beautiful Friday, as we normally do every Friday, to educate ourselves, to empower ourselves, to raise our self-esteem towards our deen, and also towards doing good things in life, which will be very profitable for us in life and hereafter. May Allah in His infinity mercy count us among those that will be successful in life and also in akhirah. May Allah in His infinity mercy grant us tawfiq. May Allah ease our pains. May Allah in His infinity mercy increase our iman and continue to guide us to the right path. Allahumma ameen. Today we have one of our honorable guest speaker, one of our fathers, our Sheikh Abdullah Muhammad Al-Awwal, radiyallahu ta'ala anhu, all the way from Nigeria. He will be educating us on today's program. We are very privileged to have him on the program today. And I'd like to say many thanks to one of our brothers, brother who is our guest speaker yesterday, Brother Tajuddin Allahu, who is a pioneer of Baba's coming to the program today. Really appreciate you, sir. May Allah increase a blessing upon you. We also thank Allah subhanahu wa ta'ala for his blessings on Baba, because he has taken his time to come and talk to us on this program. For those of you that know him very well, you know he's equal to the task, and we ask Allah subhanahu wa ta'ala to reward him abundantly for this jihad he has come to do on this particular program. And he will be talking to us about a very, very important topic: caring for our parents. Our parents, our future.
our parents, our number one mentors, our parents, our DNA. We've had a lot of dawah, a lot of lectures about caring for your parents. But we have to give ourselves constant reminder on this particular topic about caring for your parents. After Allah subhanahu wa ta'ala, after the Rasul subhanallah, it's our parent. If your parent is still alive, we ask Allah subhanahu wa ta'ala to increase his blessing upon them. My parents are passed, and I ask Allah subhanahu wa ta'ala to forgive their sins, accept their return, make their questioning easy, and increase his blessing upon them. I would love to be within Al-Jannat Firdaus with my parent, alongside with Rasulullah sallallahu alayhi wa sallam, and all of us Muslims. Allahumma ameen. May Allah continue to guide us. Ameen ya Rabbal Alameen. Aki gbogbo tí tó ń gbọ́ wa nílé o. Ìyálájé babalájé ṣe ajé wọgbá, àṣejèrè la máa ṣe bí já Muhammad. Ẹ kú àtàárọ̀. Ẹ kú bí ojú ọjọ́ ti rí, òjò ń ṣe wẹ́lí. Ẹni òtútù fún èmi nítorí òjò yẹn ó ń ṣe wẹ́lí, á tún dá àárọ̀ àdá. Wallahi Ọlọ́run ṣàlékún àlùbáríkà lórí wa ni. Kọ́lọ́run wá jẹ́ kí àlùbáríkà yẹn kó máa pọ̀ sí ní gbogbo ọ̀nà. Àlùbáríkà tó ti wà lára wa kó máa yòrò dànù. Kọ́lọ́run jẹ́ kó máa lékún sí ni. Lórí ara wa, lórí ọkọ, lórí aya, lórí ọmọ àti gbogbo nǹkan ni wa pátápátá, léyìí tó ń mí àti èyí tí ò mí. A kí yín káàbọ̀ sórí ètò yín Sunnah and Self-Esteem tí ó máa ń wáyé lọ́jọ́ Jímọ̀ lórí iléeṣẹ́ wa Naija 101.1 FM. Ṣé èyí ni àkọ́kọ́ tí ẹ̀ ń darapọ̀ mọ́ ètò yìí? A máa ń gbéra wa ró, a sì máa ń ṣèrántí fúnra wa ní ọ̀pọ̀lọpọ̀ bí a tún ṣe lè jẹ́ mùsùlùmí tó dáa sí. A máa ṣèrántí fúnra wa láti tún jẹ́ kí ìbá ṣe máa ń súnmọ́ Ọlọ́run kó tún máa pọ̀ sí dáadáa, ká lè máa mọ rírì àti máa ṣe dáadáa. Èyí ni ètò yìí wà fún tí a máa rán ara wa létí ní gbogbo ọjọ́ Jímọ̀. Èmi ọmọ yín, àbúrò yín, olólùfẹ́ yín Nafisa Ayéọlá Ọ̀dọ̀fin ni mo tún dé bí mo ṣe ń dé, mo kí gbogbo wa káàbọ̀ lẹ́ẹ̀kan sí sórí ètò yìí. Gbogbo ẹni tó bá ń lọ sí ibi iṣẹ́, gbogbo ẹni tó bá ń lọ sí ilé, àbí ẹni tó bá jẹ́ wípé wà lórí ìrònú àbí tó wà lórí ìdààmú kan. Bí mo ṣe dé studio lẹ́ni ọ̀rọ̀ Ṣòwòrẹ́ ni mo gbọ́. Ó bà mí lọ́kàn jẹ́, ó dẹ̀ jẹ́ nǹkan tí ó kàn mí lóminú nítorí wípé àwọn èèyàn ní pé ṣòun nìkan ni. Ẹlòmíì ní pé kí ló ṣe, bí oníkálukú ṣe kọ́ ti ọ̀tọ̀ọ̀tọ̀. Gbogbo àwa tá bá wà nínú wàhálà bí ìdààmú lọ́wọ́lọ́wọ́, a tọrọ lọ́wọ́ Ọlọ́run Ọba láàánú tó ń rọ̀jò ìkẹ́ ẹ̀ sílẹ̀ níbikíbi tí ó bá ti ń rọ̀ sí wa, wípé kí Ọlọ́run bá gbogbo ohun tó bá ń jẹ́ ìdààmú, gbogbo ohun tó bá ń jẹ́ ogun, gbogbo ohun tó bá ń jẹ́ àìríná àìrílò àbí àìní ìfọ̀kànbalẹ̀ ní ayé mi àti yín, ní ayé gbogbo wa pátápátá, kí Ọlọ́run bá wa mú kúrò, kó fi ìfọ̀kànbalẹ̀ sí ayé wa, kó jẹ́ kí àlàáfíà jọba lọ́kàn wa, kó jẹ́ kí ìdùnnú àtayọ̀ kó jọba lọ́kàn wa ní gbogbo ọ̀nà. Wala la hawla wala quwwata illa billah. Bẹ́ẹ̀ lẹ́kún ṣe ń sunkún bẹ̀lẹ̀ lẹ́rìn rẹ́rìn. A ní èèyàn lé ní lára àwọn sísítà mi tó jẹ́ wípé àárọ̀ yìí ni ẹ̀gbọ́n ẹ̀ tó papòdà láti ara kánsà. Bẹ́ẹ̀ sì ni mo tún rí ìpàdé èèyàn kan lẹ́ni tó jẹ́ pé ó ń sun ẹkún nítorí wípé ó wà lórí ìdààmú ọ̀rọ̀ immigration. Bẹ́ẹ̀ ni ẹlòmíì tún sọ̀rọ̀ nípa Ṣòwòrẹ́, ẹlòmíì ìbànújẹ́ lórí Ṣòwòrẹ́. Ohun tó ń bà mí lẹ́rù tó ń pa mí lẹ́kún kọ́ ló ń pa yín lẹ́kún. Ohun tó ń bà yín lẹ́rù kọ́ ló ń bè mí náà lẹ́rù. Kò sẹ́ni tó wà nílé ayé yìí tí ò ní nǹkan méjì àbí tí ò ní nǹkan ẹyọkan àbí méjì tó jẹ́ nǹkan bẹ̀rù, torí pé bọ́lọ́run ṣe dá ayé nìyẹn. Kọ́lọ́run aláàánú jùlọ kó má dán wa tán. Gbogbo ohunkóhun tí ó bá máa bà wá nú jẹ́, tí ó bá máa dùn wá lọ́kàn, Kọ́lọ́run kó ease mind wa, kó fi àlàáfíà sàlámà ẹ̀ sí gbogbo eríkèé ara wa pátápátá. Kọ́lọ́run kó dẹ̀ fàlùbáríkà sí gbogbo ohun tí a bá dáwọ́lé. Allahumma amin ya Rabbal Alamin. Ní ẹ̀ní, a ní àwọn bàbá àlùbáríkà ní ìkàlẹ̀ láti ìlú wa, ìlú Nàìjíríà. Fadilatu Sheikh Abdullahi Muhammad Awwal ni wọ́n máa bá wa sọ̀rọ̀ lẹ́nu radiyallahu ta'ala anhu. Wọ́n máa bá wa sọ̀rọ̀ nípa ìtọ́jú àwọn òbí wa, àwọn tó ṣọlọ́kọ̀ wa wá sáyé, àwọn òbí wa tí wọ́n ṣe àtọ̀nà nǹkan dáadáa, kọ́ wa bí a ṣe máa rìn, àwọn òbí wa tí wọ́n fi gbogbo ohun tí wọ́n ní láti ẹ̀mí, owó, àlàáfíà, gbogbo ohun tó ní pátápátá lọ́ fi tọ́ èmi àti yín. Àwọn òbí wa, kí Ọlọ́run láàánú jùlọ kó ṣàlékún àlùbáríkà wọn lórí àlùbáríkà rẹ̀ lórí wọn, bí àwọn ṣì wà láyé àbí wọ́n ti jẹ́ Ọlọ́run nípè. Gbogbo ẹni tó bá ní òbí láyé, ẹ̀yin ṣì wà ní ẹni àǹfààní láti ara wáàsí tí bàbá máa ṣe fún wa lénìí. Ibi tí kùdìẹ̀kùdìẹ̀ bá wà kí ẹ ṣe àtúnṣe. Ibi àwọn bàbá wọn tó bá jẹ́ wípé a ní òkú lọ́run gẹ́gẹ́ bí èmi, ìyá àti bàbá tèmi ti papòdà, mo tọrọ lọ́wọ́ Ọlọ́run pé k'Ọlọ́run bá mi ṣàforíjì fún wọn, k'Ọlọ́run bá mi rọ̀jò kẹ́ àti àlùbáríkà sí kábàárì wọn jù báyìí lọ. K'Ọlọ́run jẹ́ kí a pàdé ní àlùjánnà onídẹ̀ra pẹ̀lú Ànábì Muhammad sallallahu alaihi wasallam àti gbogbo wa pátápátá. Àánú Ọlọ́run, ìyọ́nú Ọlọ́run kò ní fi wá sílẹ̀ nígbà kankan. Àmọ́ mi ò ní gbà yín ní àsìkò mọ́ rẹpẹtẹ, máa fún àwọn bàbá ní ààyè láti bá wa ní gbólóhùn.
ẹ jọ̀ọ́ bá wa share fídíò yìí ẹ̀yin tẹ́ wà lórí Facebook a dẹ̀ tún fi àsìkò yìí rọ̀ gbogbo pátápátá kẹ́ subscribe sí YouTube page wa Sunna and Self-Esteem ó máa tó gbà kan tó jẹ́ pé a ní máa ṣe live program lórí Facebook mọ́ a máa bọ́ sórí YouTube I need láti move on Ọlọ́run á ṣe ní rọrùn à ń fi àsìkò yìí kéde fún gbogbo pátápátá wípé ẹ subscribe sí YouTube page wa láti máa gbádùn ètò tí a máa ń ṣe ní ọ̀sẹ̀ọ̀sẹ̀ ṣé iná mọ̀ pé Fisabilillah ètò yìí kí Ọlọ́run lánàá jùlọ kó gbà ní ìbádà kọ́nà kó gbà ní sàdákà járíyà fún èmi fún àwọn àfáà tó máa ń bá wa ṣe wáàsí fún àwọn olùgbọ̀wọ́ wa fún àwọn tó ń broadcast wa fẹ́yìn tẹ́ ń gbọ́ wa fẹ́yìn tẹ́ ń múlò fún ẹ̀yin tí ẹ̀ ń share program wa àti gbogbo wa pátápátá wala hawla wala quwwata illa billahi al-aliyyil azim baba ahlan wa sahlan wa marhaba bismillah. أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين الذي خلق كل شيء فقدره تقديرا ونصلي ونسلم على ما جاءنا بالبشرى ودين الحق ليظهره على دين كله وكفى بالله شهيدا هو محمد رسول الله صلى الله تعالى عليه وسلم وعلى آله وصحابه وما سلك مسلكه وما تاب تاوته إلى يوم يبعثون adúpẹ́ fún Ọlọ́run a sì ṣe ẹ̀yìn fún Ànábì wa Muhammad ìkẹ́ Ọlọ́run Ọlọ́run kọ́lọ́run bá Ànábì wa Muhammad nílùú Mẹ́kà kó máa bá nílùú Medina gbogbo àwọn ẹni Ọlọ́run tó jásí pé àwọn náà ni wọ́n já dá Ànábì wa Muhammad mà tí wọ́n ń bẹ níwájú Ọlọ́run àlékún kẹ́ àlékún gẹ́ ọlọ́mọ́sàbá sàlékún ẹ̀ fún wa gbogbo àwọn atásẹ́kù fún wa tó jásí pé àwọn náà là ń jọlá wọn lénìí ọlọ́mọ́sàbá síjú wa nù wọn la hawla wala quwwata illa billah àwa kí Ọlọ́run wa kí Ànábì tọ́pìkì tí ẹ fún wa ní Alhaja wa Nafisatu àkọ́kọ́ náà ká tó kọjá sí tọ́pìkì náà abáyé dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba tó fi ọ̀nà mọ̀yìn kò ní sìn yín lọ́nà láíláí látara tọ́pìkì náà lẹ́yìn náà gbé lọ́wọ́ lónìí níta ẹ̀ ń ṣe lọ́wọ́ ìyá àwọn òbí yín ni wọ́n ti làálẹ̀ tí wọn ò bá làálẹ̀ débi tẹ́ délé nìyí ọlá òbí ni àmọ́ Ọlọ́run sọ fún Ànábì wa Muhammad gẹ́gẹ́ bí àkókò ìtọ́jú òbí ẹni dandan ni fún wa fún ẹni ó bá mọ̀ pé òun fẹ́ rí ayé lò kìí wá sí tó fẹ́ ráyé lò lásán tó fẹ́ rí àlìkìyàmọ̀ náà lò tó bá wáyé á lọ́njọ́ kan àwáyé àwa nájà nẹni kò sí nílò ọjà kan máa lọlé Ọlọ́run sọ fún Ànábì wa Muhammad nínú suratu Isra'il ba'da a'udhu billahi minash shaitani rajim bismillahir rahmanir rahim wa qadaa rabbuka alla ta'budu illa iyyahu wa bil walidayni ihsana إما يبلغن عندك الكبر أحدهما أو كلاهما فلا تقل لهما أوف ولا تنهرهما وقل لهما قولا كريما وقضى ربك jábọ́ láti sánmà o àti ìyá àti bàbá ta ló dá wa Ọlọ́run ni ìwọ tó wá bẹ̀ Ọlọ́run pé Ọlọ́run fún mi lọ́mọ bọ́lọ́run bá ti wá fún ọ lọ́mọ kó tó béèrè ọmọ ló ti mọ̀ pé Ọlọ́run ní ń bẹ kọ̀dọ̀ Ọlọ́run ni mo ti parí ẹ̀ sẹ́yìn ẹ̀dá ẹni tí ó bí mo bí ẹni tí ò ní bí ò ní bí àmẹ́ni ó bá wá bí kó tọ́jú ọmọ náà kó lè jèrè ọmọ náà ọ̀rọ̀ Ọlọ́run oníkọ̀dọ̀ mo ti parí iṣẹ́ ẹni tí ó bí mo bí ẹni tí ò ní bí ò ní bí àmẹ́ni tọ́lọ́run bá wá kádàrá tó bá wá bí kó tọ́ ọmọ náà kó lè jèrè ọmọ náà láyé àti lálìkíyámà Ọlọ́run wá ní wọn ọmọ mo fẹ́ bá sọ̀rọ̀ nírọ̀lẹ́ yìí oníkọ̀dọ̀ ọ̀rọ̀ búkà Ọlọ́run ti parí iṣẹ́ ó ti dá ọ ìyá ò ṣe change bàbá ò ṣe change bí ìyá ẹ̀ bá lówó ẹni ó dá mọ́ ọnu bí ọba ní ẹni ó dá mọ́ ọnu ìyá ẹ̀ mọ̀ ọ̀rọ̀ sọ ẹni ó dá mọ́ ọnu bí ọmọ ọ̀rọ̀ sọ ẹni ó dá mọ́ àmọ́ ẹni tó wá rè ọ́ títí tó fi wá di nǹkan lénìí àbí tó fi ń jẹ́ nǹkan lọ́wọ́lọ́wọ́ lénìí Ọlọ́run ní Allah ta'budu illa hiya wa bil walidayni ihsan ìyá àti bàbá ṣe dáadáa sí wọn especially ìlú tá a wà yìí ẹ má sọ pé mo mọ́ lọ yìí nígbà tí mo ń bọ̀ láti ibìkan níjẹ ìtakọ̀hún níjọ́ Wednesday mo wá wọ mọ́tò tí wọ́n máa ń wọ̀ yẹn mo wá fa ẹrù lọ́wọ́ ìyá kan náà fa ẹrù lọ́wọ́ pẹ̀lú ọmọ ẹ̀ ẹrù yẹn wá jábọ́ lọ́wọ́ ìyá nítorí nǹkan míì tó ń bọ́ lẹ́ńbẹ̀ mo wá sọ fún ọmọ mi ní help your mom wọ́n ní no mind your business mo ní èyí ṣe ọgbàgbé ọ̀rọ̀ Ọlọ́run ní wabil walidayni ihsana ṣe dáadáa sáwọn òbí méjèèjì imma yablugana indaka al-kibara ahaduhuma aw kilahuma èyíkéyìí tó lè jẹ́nu àwọn méjèèjì ìyá méjì ebi ni àmọ́ ìyá lọ́mọ bàbá tó bímọ fún wọ́n béèrè lọ́wọ́ Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam kan ó lóun ṣiṣẹ́ òun ṣe wàhálà
púpọ̀ púpọ̀ àmọ́ Ọlọ́run wá ṣàánú òun ti wá lówó lọ́wọ́ ta ni kó wọ́n ṣàánú náà àwọn òbí òun méjèèjì ó ní òmùkà ìyẹ́ ẹni ẹ̀rí báyìí ó tún délẹ̀ kejì ó tún ní òmùkà tani tó ṣàánú rà nẹ́bí ó tún ní òmùkà ó ní ìyẹ́ ẹ̀ náà tún ní ó tún délẹ̀ kẹta ó tún lọ bá nẹ́bí pé òun ti tún lówó lọ́wọ́ tani ó ní òmùkà ìyẹ́ ẹ̀ náà ni ó ṣàánú fún lẹ́yìn náà súnmọ́ àbúkà lẹ́yìn náà bàbá àmọ́ gbogbo ẹnikẹ́ni tí Ọlọ́run bá ṣàánú fún tó lè pè àbí tó lè sọ àbí tó lè rí àbí tó lè mọ̀ àbí tó lè wò àbí táyé wá pè ní nǹkan kan kò gbọdọ̀ fi òbí ẹ̀ méjèèjì ṣeré ọ̀rọ̀ Ọlọ́run ní Suratu Isra Allah ta'budu illa wa bil walidaini ihsana ṣe dáadáa sáà méjèèjì imma yablughanna indakal kibara kò bá àjọ kan náà méjèèjì lọ́rùn bá ní ọ̀dàgbà sí lọ́wọ́ ẹ̀ wò jama alayé lọ́rọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam nínú àwọn sàábẹ̀ wọn lójú ogun jọ kan ọ̀kan nínú àwọn sàábẹ̀ ọfà wa bá ó níyàwó ńlé àwọn méjì jọ gbé papọ̀ ni nígbà tí ó wá di pé wọ́n dé láti ojú ogun ìjà ti ṣẹlẹ̀ láàrin ìyàwó pẹ̀lú ìyàwó ti wá pílánì nǹkan tí ọ̀dà kalẹ̀ pé tó lọ́dún yóò ìyá ọkọ wọn padà sílé ẹni tí ọmọ ìyá ẹ dákun téèyàn bá ní òbí lọ́wọ́ tó bá ní òbí láyé ó ní láti ṣe dáadáa sáà méjèèjì kódà mọ́tò wọn bá lówó lọ́wọ́ yóò sì lówó gbogbo ẹnikẹ́ni tọ́lọ̀ bá ní ó máa mí lọlẹ̀ tí ń mí lọ òkè tó ní ìyá láyé tó wá rí ṣe tọ́jú òbí rẹ ni kódà bí ìyá náà bá jẹ́ àjẹ́ kódà bí ìyá náà bá jẹ́ olùṣẹ́ Ọlọ́run bó bá jẹ́ olùṣẹbọ Ọlọ́run ní máa òbí rẹ lóbìí ṣe dáadáa sí wọn ràn wọ́n lọ́wọ́ dùn wọ́n nínú lákòókò gbà tí ebi ń pa wọ́n lákòókò gbà tí wọ́n ní ìdí rẹ lákòókò gbà tí wọ́n bá ní nǹkan láti ṣe súnmọ́ wọn kó fi wọ́n bẹ̀ mí Ọlọ́run sàábẹ̀ yìí wá ó ń dé láti dojú ogun ìyàwó ìbá sáré lọ sùn pàdé ẹ̀ lọ́nà ó ní yàtọ̀ òjì mo pe owó kọ́ mi màmá rẹ ó ṣe mọ̀ fún mi lónìí ọba mi nú jẹ́ ó ṣe gbọ́ àmọ́ tí nǹkan méjì lọ́wọ́ á ṣe o àìdá kọ́ fọ́ mú mi àbí kọ́ fọ́ mú yẹ sàábẹ̀ ní kí ló dé ọ̀dà tó mọ̀ sónúlé òun náà wọnúlé ọba rí i ó ní màmá ẹ máa palẹ̀ ẹrù mọ́ oko yá la ilaha illallah wa bil walidaini ihsana imma yablughanna indakal kibara èyíkéyìí tó bá dàgbà sí ọlọ́wọ́ náà méjèèjì àwọn òbí wa ṣe wàhálà púpọ̀ lérí wa ẹni ó bá fẹ́ là láyé àfikọ́ gbọ́ ọ̀dọ̀ òbí ẹ̀ ẹni ó bá fẹ́ rí ìyọ́nú Ọlọ́run àfikọ́ gbọ́dọ̀ òbí Ànábì náà sọ ọ́ àlìjẹ́nà tó tààtà akidam ummahatikum àlìjẹ́nà èèyàn mi ènìyàn abẹ́ ìyá yín lọ́wà ìyíkísẹ̀ ìyá yín lọ́wà bọ́ bá gbẹ́sẹ̀ lé ó gbẹ́sẹ̀ lénu ọ̀lọ́má ọ̀lọ́ láyé òtún lọ láìkè ámànù ni abá gbogbo ń kí yòówù tó bá lè jẹ́ sàbẹ̀ ìbá ní ìyá mi ọyá rájà ìlà ọmọ ìṣó ìyá yóò sì ṣe mí ní sí méjì ó sì gbẹ́rù ẹ̀ ó sì padà sóko ọfà tó wá bá sàbẹ̀ yìí ní wọ́n rán títí tí fi ń pọ̀ káàkú tó sì jẹ́ ọ̀kan náà àwọn sàbẹ̀ Ànábì Muhammad àwọn sàbẹ̀ wá dààmú wọn bá lọ sọ́dọ̀ Ànábì lágbájá mà fẹ́ kú àmọ́ kéètì ìwé kalimatul musharrafa tí ẹni ẹ ti fún ní sàtífíkẹ́tì àlejò náà kéré wí wọn là Ànábì nàbà ẹ̀ sọ ń bẹ̀ wọn bá débẹ̀ wọn bá Ànábì ní kúl la ilaha illallah sàbẹ̀ yìí sọ pé la gẹ́gẹ́ bí òjíṣẹ́ Ọlọ́run bá fi hàn Ànábì pé eré Ànábì yìí ti ń ṣe èyí ọlọ́wọ́ nù ní béèrè yẹ ẹ wọ́n bá ní ìyẹ́ nǹkan só ní ìyàwó ló ní ìyàwó níbo ní ìyàwó àìwọ́n ní ìyà ń bẹ lóko ó ń ṣe Ọlọ́run bá ránṣẹ́ sí ìyẹ́ ẹ pé lágbájá o ọmọ rẹ fẹ́ kú kò sí gbólóhùn la ilaha illallah wí bí ọba dẹ̀ ti wí iná ni ó wọ̀ ìyẹn ní àtayé gan ni kó sì bẹ̀rẹ̀ sí jóná la ilaha illallah òbí ẹni Allahu Akbar gbogbo ẹnikẹ́ni tó bá ní òbí ó ní láti ṣe dáadáa sí wọn tó béèyàn bá ṣe dáadáa sí òbí ẹni inú Ọlọ́run ò ní dùn ní téèyàn náà fẹ́ ṣe Ọlọ́run lè tàtà rẹ̀ kó pa á mọ́ sàábẹ̀ yìí wá ní ọwọ́ ké sí ìyá máa bọ̀ kí ọmọ rẹ̀ wá jóná lójú ìyá sì dìde ó sì délẹ̀ Ànábì Muhammad sallallahu alaihi wa sallam amara kulu sàábà ọba pa àwọn sàábẹ̀ láṣẹ pé ẹ máa kó gíjọ wọn wá dá iná ìkalẹ̀ iná ìwà ń jò ìyá ìwà bèèrè lọ́wọ́ Ànábì pé eré Ànábì iná tó dá kalẹ̀ yìí ta lọ fẹ́ jù síbẹ̀ ó ní ṣe bẹ́yìn náà lẹ sọ fún wa pé ọmọ yín yìí kọ́ máa jóná lọ látàyé kí ló ṣe ìrẹ̀ ìyá ọ̀sẹ̀ mi tó tọ́ rẹ̀ àní màmá òun jẹ́wọ́ fún ọ ọ̀sẹ̀ òun àmọ́ ìjọba Ọlọ́run tó fẹ́ wọ̀ yìí wọ́n lọ sọ pé àdìjẹ́ náà mi ènìyàn ń bẹ lábẹ́ gìgísẹ̀ wa ló jẹ́ kó wọn gbẹ́sẹ̀ lé Ànábì wa ní tó bá ti dáríjì lónìí yóò sì gbólóhùn náà yóò rí wí yóò sì kọjá níwájú Ọlọ́run ìyá ni rẹ̀ Ànábì mọ́jì yóò jóná mo foríjì yín ọwọ́ foríjì sàábẹ̀ náà wá sọ pé ashhadu alla ilaha illallah wa ashhadu anna muhammadan rasulullah màláíkà sàrẹ́lù wá gbẹ̀mí ẹ̀ ó sì wọ àlìjẹ́nnà òbí ẹni lòbí ẹni
béèyàn bá ṣe dáadáa sí òbí ẹni gbogbo tó bá ta kókó yóò sì máa tú wọ́n ní gbogbo ayé bọ́ bá sowọ́pọ̀ tẹ́nilágbájá ò ní kọjá tó bí ẹ̀ bá nílágbájá máa bọ̀ kò sí ní tí yóò sì ọ́ àṣẹ Ọlọ́run ló fi ń sọ̀rọ̀ ẹ̀gbọ́n tó wí ni ó ní máa bọ̀ yóò sì kọjá náà àmọ́ gbogbo ẹ̀dá tó yẹ pé ó bá ti ṣe ní tí ọ̀dà pẹ̀lú òbí ẹ̀ tó ní ìyá mi ẹgbẹ́nu sọ̀hún ẹ̀sùn la ilaha illallah muhammadu rasulullah ọmọ kan ló sọ bẹ́ẹ̀ fún yẹ ó ní ìyá mi ẹ̀sùn ìyá ní kí n sún ó ní ẹ̀sùn ní sẹ́ẹ̀ àwọn fẹ́ ṣe mítìnì àwọn gómìnà ni wọ́n ń bọ̀ àwọn agbẹ́sì nìkan náà ń bọ̀ ẹ̀sùn ẹ lọ lè sápamọ́ sínú ilé kò sì mọ̀ pé ìyá yìí náà ní ń da sọ́ọ̀bù ìyá bá sún wọ́n bá ní kí lágbájá wá sọ ọkọ̀ bá rọrọ̀ sọ alájà ọ̀sẹ̀ sí kú mẹ́jọ náà ni ìwọ̀n sún ìyá ẹ̀ ń bà tí wọ́n lọ tán ìyá ẹ̀ bá wá jáde pé lágbájá kí ló dé ní ha ó ní gbogbo tóun fẹ́ sí lónìí òun ò rí sí ó ní ìwọ náà ló ní kọ́ Ọlọ́run fi òun pamọ́ Ọlọ́run fi ọ́ pamọ́ ó tún òde òun pè kọ́ ọmọ wàá fi òun pamọ́ kóun ó jòkó lẹ̀ ọ wá jòkó ó sì wí gbogbo ọmọ tó bá fẹ́ ṣoríire àfi kó sì dára sí òbí ẹni sárájà mi gbọ́ torí pé ìyá ṣe wàhálà púpọ̀ àfọ onítà àlímù kò lọ sọ bẹ́ẹ̀ ó ní ó lòbí ẹni ó ṣe wàhálà lórí ẹni àwọn ọmọ sunkún lóru òbí ò ní sùn òbí ọmọ pàṣẹ láì rí lù wọ́n máa fún jà àwa bàbá ó ti sùn lọ láì rí lù bẹ́ẹ̀ ni wà áínú láì lámùtànámì bẹ́ẹ̀ ni Ọlọ́run ọba ò sùn kò sì wo wọ́n ọmọ tá bá wá já sí pé ọba wa fẹ́ ní ìlọsíwájú lórí ara rẹ àbí lórí ayé àfi kó tọ́jú òbí ẹ̀ tó bá wá tọ́jú òbí ó sì rọ́nà lọ. insha Allah bi qudratillahi ta'ala Ọlọ́run mọ́sà wọlá pé ìta àtúnṣe yìí náà látara òbí náà ni Ọlọ́run mọ́sà bá kẹ́yà tó bí yẹn àti bàbá ó sì kẹ́ bàbá tiwa náà ọlànà Muhammad ọmọ tó bá fẹ́ sóríire àfi kó tẹ̀lé ìlànà òbí ẹ̀ tí ó bá tẹ̀lé ìlànà òbí kò lè rí ìjọba Ọlọ́run wọ̀ torí ìjọba tiwa Ànábì wa Ibrahim akọ alayhi salatu wa salam ọlọ bàbá bẹ́ẹ̀ níjọ́ kan ó ní ya habi ìwọ bàbá mi dúró ta lọ lọ́hùn rẹ̀ ó ní ta lọ lọ́hùn òun Ànábì Ibrahim béèrè lọ́wọ́ yẹ́ bẹ́ẹ̀ lọ́wọ́ yẹ́ a ní ìyẹ́ ẹ̀ wá ń dá Ànábì Ibrahim lóhùn pé òun yẹ́ ẹ̀ ní Ọlọ́hun rẹ̀ ọba tún ní mọ́mí mi ta tún lọ Ọlọ́hun tẹ̀yìn náà ó ní Ọlọ́hun ti tẹ èmi ni bàbá tó bí ọ ó ní ta lọ Ọlọ́hun bàbá ti bàbá mi ọba pàkàsọ kọ̀ bá rọ̀rọ̀ sọ Ànábì Ibrahim ní wa ilahukum ilahu wahidun la ilaha illa huwa arrahmanur rahim gbogbo ọmọ tó bá tẹ̀lé ìlànà tòbí ó ń tọ̀hún ó jèrè yóò sì là àmọ́ káwọ òbí náà ká fi Ọlọ́run ọba ká fi mọ àwọn ọmọ wa láti kékeré òun náà ni ó mú àwọ̀ anágèrè ọmọ lọ́jọ́ ọ̀la insha Allah ajá Nafisatu níwọ̀n bá ní ṣókí gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run ní kọ́lọ́ mọ́sá gbà fún wa bẹ́ẹ̀ insha Allah bi qudratillahi ta'ala kọ́lọ́ mọ́ fàyè dà yín láàmú kọ́lọ́ mọ́ fàwọn náà dààmú ayé gbogbo àwọn ọmọ tí wọ́n wá ń ṣe jákujàku lọ́tún lósì níwájú lẹ́yìn ẹ lọ lè jòkó àdúrà lé wọn lórí ẹ lo bíbí tí wọ́n bí ẹlòmíì ò ṣe dáadáa sóbí ẹ ní òjò gbádùn ọmọ tó bí wọ́n gan tó rí o ò ṣe dáadáa sóbí ẹ ọmọ tó wá bí náà ń dà ọ́ láàmú police station lónìí ilé ẹjọ́ lọ́la kìnnìkan lọ́túnla wọ́n pàdé ẹgbẹ́ wọn pàdé ẹ̀dáwó wọ́n náà tó ọba ṣe dáadáa sí ìyá tó bí ọ bàbá tó bí ọ ọmọ tó bí náà ò ní dà ọ́ láàmú àdéhùn làdéhùn Ọlọ́run tó gbogbo ẹnikẹ́ni tó bá ti tọ́jú òbí ẹ̀ Ọlọ́run lóhun ó tọ́jú ẹ̀ Ọlọ́run tó wá sọ náà àrùkọ́ nígbà pé kọ́dà bí ọba sí láyé mọ́ tí wọ́n bá sí láyé mọ́ ẹ fi àdúrà ránṣẹ́ sí wọn ẹ ṣàdúrà fún wọn ẹ ṣe dáadáa fún wọn nítorí bẹ́ẹ̀ kọlọmọsà sílùú àánú wa. illa billahi al-aliyyil azim kí ọ àmín ya rabbil alamin kọlọm bá wa san àwọn bàbá ní ẹ̀san olóore tó pọ̀ ní ṣókí àmọ́ ọ̀rọ̀ tó wà ń bẹ pọ̀ rẹpẹtẹ kí Ọlọ́run jẹ́ kó jẹ́ kí a ní àgbọ́yé sí dáadáa ẹ jẹ́ kí a farabalẹ̀ kí a sáré lọ sí announcement kékeré kó tó rí bí a máa bètò lọ. Lálíyà máa mi inshallah. Bí ẹ bá ṣe pọ́jọ́ lọ, ìtàn bẹ́ẹ̀ lẹ̀ tí mo fẹ́ sọ fún àwọn tó kádàrá. Àwa tá ń tẹ̀lé tí òjíṣẹ́ ńlá. Iwájú làwa ò máa lọ, a ò máa ní ìrẹ̀yìn o. Sunnah and self-esteem ara ọ̀tọ̀. Ètò ìrora ẹni lágbára, ìgbéra ẹni níyì ti wà lórí afẹ́fẹ́ báyìí o. Ní gbogbo ọjọ́ Jímọ̀ lórí iléeṣẹ́ wa, Naija 101.1 FM. Láti aago 6 títí di aago 8 àṣálẹ́. Láti ṣe olùgbọ̀wọ́ ètò yìí ẹ kàn sí wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 077-690-51172 077-690-511.
Ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí lórí ètò wa tí a ti ń bára wa sọ̀rọ̀ Sunna and self-esteem. Ètò tí a sì máa ń dára wa lẹ́kọ̀ọ́ tó bá jẹ́ wípé àkọ́kọ́ rẹ̀ tẹ̀ ń darapọ̀ mọ́ wa lórí rédíò àbí lórí Facebook. A máa ń gbára wa ní ìyànjú ní ọ̀sẹ̀ọ̀sẹ̀ kí ayé wa kó tún lè dára jù báyìí lọ. Ká lè ráyé lò, ká lè tí lè rí ọ̀run lò ní dáadáa. Kọ́lọ́run aláàánú jùlọ kó má fi wá sílẹ̀ ní ìgbà kankan. Àwọn tí bàbá ti bá wa ṣe wá sí lórí máa tọ́jú òbí, àwọn èrè tó wà ńbẹ̀ àti àwọn nǹkan tí èèyàn tún máa rí gbà ní sí dáadáa tí a bá ń tọ́jú òbí. A fẹ́ bọ́ sí ìpele ìmọ̀ question and answer interactive section. Níbi ìṣẹ́jú 10 ní sísìn la máa bọ́ sí ìpele náà. Àmọ́ kó tó di wípé a bọ́ sí ìpele yìí, a kí ẹ̀yin tí ẹ̀ ń bá wa wo program. Ẹ̀yin tí ẹ̀ ń wò wá lórí Instagram, Kazeem Adeshola, Mojisola Adesanya, Sheikh Al-Mustafa Eyitayo Onijan, Bookbao, Mr. Powerful Creation, ẹ ṣé tí ẹ darapọ̀ mọ́ wa lénìí. Àti ẹ̀yin tí a ní àǹfààní láti dárúkọ yín. Ẹ̀yin tí ẹ ń wò wá lórí Naija LS, Adenike Ayanlowo, thanks for joining us. Mo ń try láti ka àwọn orúkọ tó kù. Ọmọjọwọ Sanusi, thanks for joining us. Pascal, mi ò rí, àmọ́ mo ń try láti ka orúkọ yẹn. Ẹ bá mi scroll lọ sókè ká lè recognize àwọn èèyàn tí wọ́n bá wa wo program kó tó di wípé a bọ́ sí ètò. Don Ola Falade, thanks for joining us today. Àti ẹ̀yin tí ẹ lè dárúkọ ẹ jọ̀ọ́ ẹ foríjì wá, ẹ má bínú, kò kìí ṣe àfojúdi. Ẹ̀yin tí ẹ wò wá lórí Facebook ti Sunna and self-esteem, a fi àsìkò yìí kí gbogbo wa pátápátá. Sister mi Prince Mohammed Ibn Abdullah, thanks for joining us. Ọmọ Anabi Mohammed, thanks for joining us. Ora Taufik Adewale Amowo Igi Shekele, thanks for joining us. Ora Daoud Omotayo Idris, thanks for joining us. Jabi Jahanka, thanks for joining us. Al-Muluk Al-Fawaz, thanks for joining us. Brother Moshud Okunola, thanks for joining us. Large Fingers, thank you for joining us. Brother Olorun Toyin, Sister Olorun Toyin Miriam, thank you for joining us. Awoyemi Awonike Alabi, thank you for joining us. Arbab Kuda Box KBN, thanks for joining us. Brother Tawhid Tajuddin, thanks for joining us. Okoyemi F Badnums, thanks for joining us. Inu Olaji Basunu Bablu, thanks for joining us. Sister Olabisi Shadari, thanks for joining us. Kolabe Abe, thanks for joining us. Leni inú mi dùn pé wá sórí program leni. Sheikh wa Iyola Bello Tijani, thanks for joining us, sir. Ọlọ́run á jẹ́ kí a rí yín pẹ́ ní gbogbo ọ̀nà. Brother Abdulrahman Sahid, thanks for joining us. Omogbolahan Roji, thanks for joining us. Mohammed Jamiu Bello, thanks for joining us. Omomi wa Abi Akerele, thanks for joining us. Brother Oluwakemi Medinat, thanks for joining us. Ola TJ, thanks for joining us. Alhaja Fumlola Adegbite, thanks for joining us. Brother Tajuddin Aweda Aigoro, thanks for joining us. Sister Alaja Amokwe Alaja, thanks for joining us. Sister Munirat Baby, thanks for joining us. Brother Ganiu Tijani Adenle, Brother Kune Salam, Sister Kudrat Ibiz, Brother Habib Ademola Kamal, Brother Kehinde Adejimo Habib, Brother Abu Roslan Musa Jalala, thanks for joining us. Omo Onituwo Olayinka, mashallah, thanks for joining us. Sister mi Olabisi Shadari, Ọlọ́run á gbàdúrà wa kúnlẹ̀. May Allah bless all our efforts on our children. Kí Ọlọ́run jẹ́ kí a pass lórí àwọn ọmọ wa, àmín ya rabbal alamin. Brother Yusuf Alaga Asaid, thank you for joining us. El Hamura, thanks for joining us. Àti gbogbo ẹ̀yin tí a ní àǹfààní láti kí yín, láti pe orúkọ yín, ẹ ṣé tí ẹ darapọ̀ mọ́ wa. Brother Motosho Kanju, mashallah, tabarakallah, Ọlọ́run á fa àlùbáríkà sí gbogbo ohun tí a dáwọ́lé. Lẹ́ẹ̀kan sí ẹ bá wa subscribe sí YouTube channel wa Sunna and self-esteem náà ni, or ẹ lè tún wò wá lórí Instagram náà live. Kọ́lọ́run kó gbà ní ìbàdà fún wa pátápátá. Kọ́lọ́run má fi wá sílẹ̀. Kọ́lọ́run ọba alágbára, ọba aláàánú jùlọ,
kó gba gbogbo bí a ṣe ń rí kó gbogbo awo nǹkan bí a ṣe ń fẹ́ kọ́nà dẹ̀ fi àlùbáríkà sí fún wa jù báyìí lọ. A fi àsìkò yìí kí gbogbo wa pátápátá káàbọ̀ sórí ètò lẹ́ẹ̀kan sí Sunnah and Self-Esteem. Ẹ má jẹ́ ká gbàgbé Zuglu International tí wọ́n jẹ́ olùgbọ̀wọ́ wa fún umrah àti hajj fún àgbàlagbà àti ọmọdé 2020. A sì ní àwọn àyè díẹ̀ tí ẹ bá fẹ́ darapọ̀ mọ́ wa láti lọ sí hajj tó fini lọ́kàn balẹ̀. Ó dẹ̀ jẹ́ wípé iṣẹ́ àṣepé tí kò ní sí wàhálà ibi tí a fẹ́ dé sí àbí ibi tí a ti máa jẹ múmu ni àti máa ṣiṣẹ́ wa láṣepé Ọlọ́run á gba gbogbo ẹ̀ ní ìbádà fún wa pátápátá. Bàbá ẹni ẹ fẹ́ sọ ìtàn kékeré fún wa, a sì ní àyè ìtàn kékeré. Ẹ jẹ́ a sì ní bí ìṣẹ́jú 5 kó tó rí wípé a bẹ̀rẹ̀ sí ń gba ìbéèrè. Ó àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Alhamdulillah. Alhamdulillahi rabbil alamin. Gbogbo ẹni tó wá jásí pé ọmọ bá ń dà láàmú tó jásí pé òṣìṣẹ́ dá sáwọn òbí ẹ̀ ìbẹ̀ lọ́run ló kù sí lọ́wọ́. Àmọ́ gbogbo ẹ̀yin òbí tẹ́ a bá fẹ́ jèrè ọmọ àfi ká fi ìmọ̀ Ọlọ́run mọ àwọn ọmọ wa láti kékeré. Ìyẹn náà ló jẹ́ kí arábìnrin kan kó jèrè Ọlọ́run látara ọmọ tọ́lọ̀ ní ó bí. Arábìnrin yìí ó ṣàìsàn púpọ̀, àárẹ̀ yẹn pọ̀, ó sì bí ọmọ méjì, ó sì délé ìwòsàn. Nígbà tó délé ìwòsàn wọ́n ní wọ́n lọ àfikọ́ rówó bí ọba rówó ọmọ ajásí tọlọ́lọ́jọ́ dé tó Ọlọ́run ló ní gbogbo ẹ̀mí wa. Wọ́n wá dààmú ọkọ náà dààmú tó wọn ò rówó wọ́n bá padà sílé. Arákùnrin bá dìde ńlẹ̀ oníkàkà kíyàwó ó kú òun ọ̀wọ́ owó yìí tipátipá ó sì jáde lọ wá ìrànlọ́wọ́ ẹ̀dá lọ. Nígbà tí ó fi di pé ń wá owó yìí kò rí owó, àwọn èèyàn tí wọ́n jẹ́ ọ̀rẹ́ ìyàwó ẹ̀ wọ́n wá ń wálé wọ́n wá ń kíyàwó pé àárín tí ò sí ọ̀rẹ́ ara ni wọ́n ṣàdúrà pé Ọlọ́run fún lálàáfíà Ọlọ́run fún lálàáfíà Ọlọ́run fún lálàáfíà. Àwọn ọmọ méjèèjì tí wọ́n wá bí wọ́n ń wò wọ́n pé àwọn tí wọ́n wá yìí kí ló dé. Wọ́n wá béèrè lọ́wọ́ girama bàbá wọn, bàbá ìyá wa kí ló dé kí ló ṣe ìyá wa tí àwọn èèyàn wọn wá ìyá girama wa ń sọ fún wọn pé ọ̀rẹ́ ìyá yín ni kódà bí tọ́rẹ̀ dé kò mọ tí ó lè ṣe, kò sówó kò sálàánú kò sẹ́nì kankan. Wọ́n ń sọ fún àwọn ọmọ wa ń sọ fún girama wọn pé ṣé bẹ́ẹ̀ sọ fún wa pé ẹnìkan ń bẹ Ọlọ́run ní jẹ́ ẹ sì fi hàn wá pé ká máa kí wákàtí márààrún ká sì máa jọ́sìn fọ́lọ́run. Ọlọ́run tẹ ní a máa jọ́sìn fún òsì nítòsí ni girama wa ń sọ fún wọn pé kò síbi tán wà tí ò sọ́lọ́run. Àmọ́ bẹ́ẹ̀ bá ti wá fi Ọlọ́run mọ àwọn ọmọ yín ní àkókò tí wọ́n bá ń bẹ pẹ̀lú yín, Ọlọ́run tó fi mọ̀ wọn náà ni ó padà wá wúlò fún ẹ̀yin òbí wọn náà lọ́jọ́ ọ̀la. Èmi dá àwọn ọmọ yìí wọ́n bá gbọ́n tí girama wí fún wọn, wọ́n bá dìde ńlẹ̀ wọ́n lọ léèwé. Wọ́n wá ń bọ̀ láti léèwé, èkejì wọ́n ń sọ fún wọn pé tó níbo lọ́lọ́run gan òun wà tá a bá ti wá kọ lẹ́tà sí Ọlọ́run ọba òun ní ẹja kọ́. Ẹ̀gbọ́n sọ fún àbúrò pàkà wọ́n sì kọ lẹ́tà náà wọ́n sì mú lọ bí wọ́n fi àdírẹ́sì kankan sí, wọ́n kọ pé Bismillahir Rahmanir Rahim ní orúkọ Ọlọ́run ọba tó tóbi tẹ́nìkan ò tóbi tó, ọba tó lálàáfíà tí ń fúnni lálàáfíà. Dákun ìyá wa yìí wọ́n dá padà nílé ìwòsàn o sì gbé aláàánú rẹ dìde látọ̀dọ̀ rẹ kó wá bá wa gbé ìyá wa. La ilaha illallah. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fi Ọlọ́run mọ àwọn ọmọ yẹn. Àwọn ìbá kọ lẹ́tà tán wọ́n sì mú lọ bẹ́tẹ́ tí post office wọn ò fi kankan sí wọ́n sì jù síbẹ̀ wọ́n sì jòkó sílé. Àwọn táwọn kó lẹ́tà wọ́n wá wò pé àdírẹ́sì yìí ń bo ní àdírẹ́sì yìí wà ń bo ẹja já lẹ́tà wọn bá tún ẹja lẹ́tà wọ́n bá mú déwájú ọ̀gá bá wò pé kí làwọn ọmọ kí ni wọ́n kọ síbẹ̀ wọn ní orúkọ Ọlọ́run ọba láàánú ọba lápọ̀lọ́ ọba lálàáfíà ìyá wa ọ̀gbádùn dákun Ọlọ́run gbé mọ́tò rẹ̀ wá bá wa gbé ìyá wa kó bá wa fún lálàáfíà. La ilaha illallah Muhammad. Ẹ fi Ọlọ́run mọ àwọn ọmọ bẹ́ẹ̀ bá ti fi Ọlọ́run mọ àwọn ọmọ ẹ jèrè àwọn ọmọ náà. Gbogbo ọmọ tó bá wù tó bá lè ṣe jákujàku lóòótọ́ wọn láwọn ayé ń sàsígbá ayé ń sàsáwo bí ìwọ bá ti dó pẹ̀lú Ọlọ́run pẹ̀lú òbí ẹ tó ṣe dáadáa sí wọn wàláhì tàláhì gbogbo tó bá lè ṣe kò ní ẹ̀rọ insha Allah. Èmi dé àwọn ọmọ iwájú wọn ka lẹ́tà àwọn ọ̀gá abi tí wọ́n ń ṣe post office àwọn náà wá fi lẹ́tà hàn àwọn ọ̀gá tọ́jú ọ̀gá lọ pé àwọn tán kọ nǹkan báyìí ṣé wọ́n ládírẹ́sì wọn náà àwọn ọmọ yẹn ládírẹ́sì àmọ́ wọn ò fi àdírẹ́sì ibi tí wọ́n ń lọ sí lẹ́ẹ̀kan náà fà gẹ́gẹ́ bí àkọọ́lẹ̀ tọ́lọ́run tànẹ́bì. Àwọn ọ̀gá bá gbé mọ́tò wọ́n lọ sí ibi tó jẹ́ general hospital wọ́n lọ gbà yìí àwọn nídìí nǹkan báyìí wọ́n sì wá bí wọ́n ṣe wọ́n ń bọ̀ wá gẹ́gẹ́ bí sáà gẹ́gẹ́ bí ìtàn tí wọ́n sọ fún wa wọ́n ṣe ń bọ̀ wá làwọn ọmọ náà ń bọ̀ láti iléèwé wọ́n bá gbé ambulance mọ́tò ní ń bọ̀ wáyé mọ́tò Ọlọ́run ti dé tí ó wá gbé ya wa mọ́tò Ọlọ́run ti dé tí ó wá gbé ya wa la ilaha illallah gírámọ̀ ọmọ nǹkan kan mọ́tò Ọlọ́run dé nígbà tí ilé wọn gan ni wọ́n ń bọ̀ wá wọ́n sì ṣílẹ̀kùn wọ́n wá ń béèrè pé
máa ń síbọ̀ ebi mọ́tò ọlọ́ọ̀ ìbọ́lọ̀ lọ́ràn yín wá àbọ́lọ̀ nǹkan lọ́ràn yín wá ni nígbà tán ti fi Ọlọ́run mọ àwọn ọmọ náà èmi dé nígbà tí wọ́n wọlé wọ́n sì gbé ya wọn wọ́n tọ́jú ìyá wọn wọ́n ṣe gbogbo tó fẹ́fẹ́ ṣe látòkè tẹ́lẹ̀ láì ní kọ́bọ̀ pẹ̀lú fífi Ọlọ́run mọ àwọn ọmọ. Allahu Akbar. Ìyá wọn sì gbádùn ẹ wá wo bàbá wọn tó lọ odidi ọjọ́ 5 ọjọ́ 6 kọ padà kèrè owó kèrè nǹkan kan ẹ dẹ́kun ẹ̀yin òbí káwa náà lè jèrè lọ́jọ́ ọ̀la ẹ fi Ọlọ́run mọ àwọn ọmọ bẹ́ẹ̀ bá ti fi Ọlọ́run mọ wọn láti sìn wọ́n ní ìmọ̀ Ọlọ́run àwọn ọmọ 3 ni ọmọ tí ń bẹ látọmọ ọdún kan títí tó máa fi di ọmọ ọdún 6 a máa pè wọ́n a máa kó wọn a sì máa nà wọ́n níwọ̀nba bí ọmọ náà bá ti wá kú ọmọ ọdún 6 tí ń di ọmọ ọdún 7 tí ń lọ tó fi di ọmọ ọdún 16 ó ti kú ò pé a máa tọ́ wọn mọ́ ó ti di pé àwọn ọmọ náà ti di ọ̀rẹ́ wa a máa fà wọ́n sókè a máa fà wọ́n sílẹ̀ ni táwọn ọmọ náà bá ti wá ṣe tán àfà wọ́n bá tún wá di pé àwọn ọmọ náà bá tún wá gòkè tí wọ́n ń lọ tí wọ́n fi di ọmọ 20 something àti wájọ di alábàágbé alábàásọ nítorí bẹ́ẹ̀ Ọlọ́run wá padà ṣàánú ìyá òun látara àwọn ọmọ ìyá náà sì gbádùn kí bàbá tó dé látara kíni ipe wọ́n fi Ọlọ́run mọ àwọn ọmọ gbogbo ọmọ tí bá ṣe jákujàku ẹ bá ti fọlọ́run mọ́ yóò padà kú ò níbẹ̀ gbogbo àṣàṣì gbogbo ni àwo ni òkè ní ilẹ̀ ni wá ilahukum ilahun wahidun la ilaha illa huwa arrahmanur rahim kí Ọlọ́run má ṣàgbà fún wa bẹ́ẹ̀. Àmín ya rabbal alamin àmín kọ́lọ́run kó bá wa gbà ní ìbádà fún bàbá àti fún gbogbo apátápátá. Bàbá wa ní olùdásílẹ̀ Zumratul Jannah Hajj and Umrah Service nílùú ìlú Nàìjíríà tí a dẹ̀ mọ̀ wọ́n sí bàbá Professor yìí ń béèrè ìtumọ̀ orúkọ yẹn tó fà àmọ́ kò tí ìyá ní sí tó bá ti di àsìkò ìbéèrè. Brother Ọmọ́tọ́ṣọ́ Kanju ẹ ní ẹ̀ ń try láti pè sí studio line tó bá ti di aago 7 lè máa bẹ̀rẹ̀ sí ń gba ìpè. Studio line láti ìlú Nigeria is +44 79 31 004 510. Tí ẹ bá ń pè láti international dialing code sí studio +44 or 009 79 31 004 510. So, brother Onituwola Yinka, we are missing you, Sheikh. So wọ́n kí yín láti lé ní àwọn míì sí yín pẹ̀lú ògo Ọlọ́run bàbá ò ní pẹ́ dé inshallah kọ́lọ̀ kó ṣọ́wájú gbà yẹn lọ. Bọ́dà Ọlárẹ̀wájú Adépọ̀jù, thanks for joining us. Owódùnní Mustapha, thanks you for joining us. Prince Akin Agbabs, thank you for joining us. Ṣàlàfíà lẹ́wọ̀ Statoyibat Abbas, thank you for joining us. Gbogbo alámọ̀ àwọn bàbá bí ẹni mowó Zumratul Jannah ní Hajj àti Umrah service tí wọ́n dá sílẹ̀ kọ́lọ̀n kó fi àlùbáríkà sí àti gbogbo tí a bá dá wọlé pátápátá lórí Naija FM akí brother Olúwọlé Kẹ́hìndé tí ẹ darapọ̀ mọ́ wa àti Ọmọgbọ́láhàn Obat tí ẹ join wa. Thanks for joining us. We've been talking about caring for our parents, our old parents, whether they are still alive or they've passed on to their creator. Our sheikh it's just like a reminder. We know what we should do really in terms of our parent. We've been advised and we are advising every one of us again to always constantly remember our parents. If you are in this country and you have your family, your parents back home, it is your responsibility and it is compulsory for you to call and check on your parents every time. At least, if not every day, every 2 days, every 3 days, it is our responsibility to create that time to speak to them, have a contact with them. Also, we've been advised and encouraged to visit our parents, to visit them frequently. If you are in this country and they are in Nigeria, if you have the means, let's try and pay them a visit once or twice a year, or every month if you can. Wallahi, there's a lot of al-baraka in it. Let's try as much as possible to go out with them, take them out, talk with them. Or if you think we are very busy because we still have we are very busy with our own life and other stuff, we are encouraged to hire a carer to look after them when we are not around. Even though our parents will prefer us most, but sometimes we might not be around. We've been advised to hire a carer to look after them.
The world now is new technology is evolving in the whole world, and the world has become a global village. Let's try as much as possible to teach our old aged parents how to use the new technology, because new technology, telephone call, using social media, maybe sometimes you want to speak to them video call, or you want to send them a text, or anything they need to know with the new technology. Let's try and teach them. And let's take care of ourselves. If you are the carer, if you're caring for your parent, for instance, in this country, if you are the carer, remember to always look after yourself as well. As much as you're looking after your parent, you need to look after yourself and your family. And I mean, may Allah in His infinity mercy make our efforts, crown our efforts, and increase His blessing upon us. Let's remember to show them kindness. This is the word of Allah subhanahu wa ta'ala. It's a commandment of Allah subhanahu wa ta'ala to show our parents a lot of kindness, not to oof them, not to shout, not to raise our voice upon them, to have patience with them. It is indeed a great sin if we don't look after our parents. If our parents has passed, it is our responsibility to ask for their forgiveness, to ask for blessing, multiple blessings upon them. So also we need to look after the things they've left behind. Maybe their businesses, maybe their house, their properties. These are the things we need to look after. And we also, if they were owing somebody, we need to clear their debts as soon as possible. We need to honor their friends. We need to keep the family ties, the family bond among the family. And we've been encouraged and advised to give a lot of charity on their behalf. So, and a lot of there's many different ways you can do Sadaqah Jariyah. Sadaqah Jariyah means it's blessing, uncountable blessing, forever blessing on top of our parents when they've gone. And we can do that in various ways. If you have money, we can build a well. As it doesn't take so much to build a well on behalf of your parent. You can decide to pick up an orphan. So sponsor an orphan from primary school to university education. That is classified as Sadaqah Jariyah as well. You can decide to go to buy Quran and give to people that will read them. You can decide to adopt an elderly person. I recommend one of our sisters, one of our stars, for Luke Daramola, for our initiative recently, whereby she had this foundation to look after the elderly people that are in the Nollywood industry. I watched one of the videos and I saw Pa Kasumu, a well-known educated man. Subhanallah, he's ill, and many of these celebrities, their aged celebrities, are struggling one way or the other. So she came up with this initiative of supporting them, raising funds, and she was encouraging people she was encouraging people to adopt an elderly person. If you can, it's easy to adopt an elderly person. Adopt in the sense that look after them. You can be giving an elderly person £10,000 every year. That is a way to show them kindness, to show them love, and to show them mercy. And wallahi, because you are making them happy every month, you get reward for this. That is a way. You can decide to be buying them clothes every now and again. During Ramadan, you can pay them a visit, take them out, take them to the mosque, ask them what they like to do, go out with them. You can try as much as take them on Umrah, create time for them, be there for them. If you don't have parents, you can do this. Even if you have parents, if Allah has blessed you, you can bless somebody else's parents that you know they are suffering. And especially when you know, even if you don't know this person, we should try and encourage helping the elderly ones. They've suffered, they've gone through a lot to become aged. Inshallah, we will grow old as well. We will grow old in good health and in good wealth. The little things we can do as well is to buy them foodstuff every single month. If you don't want to give them money, we can buy them clothes. We can buy them accessories. We can buy them something that makes them look good. You can buy them a roll-on, something to make them look nice. Get someone to look after them, to wash their clothes, to pay their bills, to look after them. If we cannot do this, we've been encouraged to do charities like this towards someone, your parents or another person's parents.
So inshallah, Allah would increase His blessing upon us. In this country, if your parent is in this country, we know at a particular age, between the age of 30 and 40, everyone has got a strength. We've got the energy to carry on running around, running after the boss and stuff like that. You'll be surprised that even 50, 60, 70-year-old in this country are still in employment. So they are still trying hard to make ends meet. And they are trying hard to look for to put food on their table. This is the way the country is being designed. If they have the energy to work, they can still work and earn some money. But the energy won't be there like they were 30, 40 years. If you know someone in that age category, please look after them. Ask them how they are faring. Call them on a regular basis. Buy them presents. Buy them gifts. They appreciate gifts. I can't imagine how long we remember to buy children gifts. We can buy adults gifts as well to show them during Eid time or any kind of ceremony. We can give them money, donate money to them. We can buy them a nice present. So they've been in that situation whereby they look after themselves. They were clean. They were classy people. We can encourage them to do the same by giving them little gifts. They will appreciate and they will smile. When during Ramadan we give people food donation to the needy, we come across people whereby they've been neglected by their own children. We come across people that they have children, but the children are even poorer. They can't afford to feed their own families, not to talk of the parent. So we come across different people. Some people fall ill. Some people have different things, different issues in their lives. Some people just need someone to talk to. Some people just need someone to listen to them. Some people just need somebody to hold them. Some people just need somebody to be there for them, watching them eat. That might be your parents asking or looking towards you to sit in front of them, watch them eat, or even you can even feed them. This is you returning a favor they've done to you when you were young. These are very good deeds we should try as much as possible to do for our parents. Many of us in this country, when our parents are getting older, we take them to Nigeria or whichever country we come from. If we take them to this country, let's keep close contact with the people, the carers we've assigned to them. The carers, let's look after the carers as well. So let's not deny them their salary or overboss them, so they can carry out the work we employ them to carry diligently. Let's be nice to every one of us. If your parents are in this country, there's a lot going on recently, subhanAllah. During that age, some people have a disease called dementia, where they have loss of memory. And sometimes they can't remember anything. Sometimes some of them don't even remember their date of birth. Some of them don't even remember their name. And the rate of which our African men are falling into this category is rising. Our Imam, our Sheikh has said, your mom, your mom, your mom. Our fathers as well, they've done a lot. May Allah bless them. As you're looking after your dad, you look after your mom. If your mom has passed, an opportunity for you to increase your blessing, increase your good deeds to your dad as well. We know that, yes, you look after your mom, but at the same time, these fathers have worked tirelessly. They've worked, they've sweated a lot. All the days of their life while they are young, they've tried to raise you, to pay your school fees, to put money on the table. Yes, mom, 9 out of 10 times out of the children, but our fathers have tried that as well. Don't be in a habit of giving your mom 30,000 naira and give your dad 2,000 naira. Subhanallah, these are happening. Yes, look after, make your mom and dad happy. It's natural. It's sometimes I feel kind of, I think about things sometimes when ummati, your mom. Even you come across an elder, a man in his 50s saying, oh, my mom. Many people don't actually look after their dad, subhanAllah. We need to change this. You might not have the best father in the world. You might not have the most responsible father in the world. But your father is still your father. We'll go on a quick break, inshallah, and we'll continue. Then that will be the interactive section. You will have an opportunity to ask questions. And inshallah, our Sheikh will answer the question. Please do bear with us while we go on a quick break.
Ilalia mami inshallah. Ilalia mami inshallah. Àwa tá ń tẹ̀lé tí òjíṣẹ́ ńlá. Iwájú làwa ò máa lọ, a ò máa ní ìrẹ̀yìn o. Sunnah and self-esteem ara ọ̀tọ̀. Ètò ìrora ẹni lágbára, ìgbéra ẹni níyì ti wà lórí afẹ́fẹ́ báyìí o. Ní gbogbo ọjọ́ Jímọ̀ lórí iléeṣẹ́ wa, Naija 101.1 FM. Láti aago 6 títí di aago 8 àṣálẹ́. Láti ṣe olùgbọ̀wọ́ ètò yìí, ẹ kàn sí wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 077-690-51172. 077-690-51172. New Era and Sunnah and Self-Esteem, your educative, empowerment and development program. Fridays on Naija 101.1 FM, 6 p.m. to 8 p.m. For sponsorship, please contact us on 077-690-51172. 077-690-51172. You can send us an email, ss.esteem@gmail.com. We are on Facebook. Check us on Facebook, Sunnah and Self-Esteem. Ilalia mami inshallah. Ilalia mami inshallah. Àwa tá ń tẹ̀lé tí òjíṣẹ́ ńlá. Iwájú làwa ò máa lọ, a ò máa ní ìrẹ̀yìn o. Iwájú lèmi ò máa lọ, ò máa ní ìrẹ̀yìn o. Iwájú lẹ́yìn ò máa lọ, ò máa ní ìrẹ̀yìn o. Zugulu International làwa tẹ̀lé o, torí wọ́n ṣe ìfọkàntán wọ́n bẹ̀rù Ọlọ́run. Nínú ọgbọ́n ẹ̀sìn pàtàkì ní kálọ̀ sára fáwọn ká lè ṣiṣẹ́ àjì bó ṣe yẹ. Zugulu International làwa tẹ̀lé o, torí wọ́n ṣe ìfọkàntán wọ́n bẹ̀rù Ọlọ́run. Fún jájáde tí ó wá arìnrìn-àjò tó fẹ́ lọ ṣe iṣẹ́ àjì àti ìmúra. Láti lọ jẹ́ pé Ọlọ́run ni ọba tààlà. Ẹni mọ́ni ló lè ṣe tọ́ka fún ìbéèrè. Zugulu International mọ̀nà ó dájú. Nínú owó ìsìn pàtàkì ní kálọ̀ sára fáwọn ká lè ṣe ṣáájú. Àbúrò Ádámù ló ní ọjọ́ àmàlà national làwa tẹ̀lé. Chief Daddy wọ́n ṣe Wo tí ẹ ti sú mi jàre. kí ló sùn ẹ́ ń bẹ̀? Ká máa gbìyànjú àti lọ sọ́ọ̀jì lọ́dọọdún kó tún má ṣe é ṣe. Ìwọ màá ló ń ṣe yán bí ọkà. Ṣé o ti gbọ́ nípa wọn ni? Àwọn ta ni? Zugulu International Limited Hajj and Umrah Services. Owó wọn ò sì gani lára rárá. Wọ́n ń kó àwọn èèyàn láti ilẹ̀ yìí àti ibikíbi lọ sí ilẹ̀ mímọ́ láti lọ ṣe ìrìn àjò. Bẹ́ẹ̀ ni kódà àwọn ọmọ wa nígbà olùdé wọ́n wá kó wọn lọ sí ilẹ̀ mímọ́ láti lọ fìfẹ́ Ọlọ́run sí wọn lọ́kàn ju ìfẹ́ ayé lọ. Lábẹ́ àṣẹ àwọn bàbá wa tí Ọlọ́run ọba gbé dìde nítorí ìtọ̀nà àti ìmọ̀nà tó tọ́ yìí. Al-Amir Mutaka Abimgbade Sunusi Zugulu pẹ̀lú bàbá wa Sheikh Kazim Kọ́ládé Tunjina UK General Office Address wọn tẹ bá fẹ́ bá wọn dùn wọ́n ní 313 Near Street Athens London postcode wọn ní E81EJ Nigeria Address Ìsọlọ̀ Lagos. Pẹ̀lú ẹ̀ ló wọ́n ń kọ́. 07459383653 tàbí 07463448016 tàbí kẹ́kọ̀ọ́ sí wọn lórí ẹ̀rọ ayélujára wọn www.zugulu.co.uk. Zugulu International Limited Ajan. Welcome back on that quick short break. We appreciate and thank our sponsor, Zugulu International, and also our individual sponsors, May Allah and His Infinity Mercy reward you abundantly. Allahumma Ameen. I also like to remind every one of us about Visa Communication. Your MC at your weddings and the Kai, birthday ceremony, Thanksgiving, children entertainment, do patronize Visa Communication. Visa Communication telephone number 077-690-51172. Patronize us at Visa Communication for your coordinating your MC event, your memorable event. Inshallah, we'll do our best to make it a memorable one indeed. Allahumma Ameen. I also like to give a birthday shout out to one of our uncles, Alhaji Lukman Lawal, who is the president of Saifullah Islamic Center in London. Happy birthday to you, sir. Happy golden birthday to you. Many happy returns, inshallah.
May Allah spare your life, increase you in all ways. May Allah increase His blessing upon you and grant you many, many more successful years in life. Happy birthday to you, sir. Ọlọ́run á jẹ́ kẹ́ ẹ ṣọ̀pọ̀ ọdún láyé o. Alhaji Lukman Lawal tí wọ́n jẹ́ president wa ní ìjọ wa Saifullah. A fi àsìkò yìí kí gbogbo apátápátá fi àsìkò yìí kí yín láti Sunday and self-esteem. Wípé happy birthday, 50th birthday, many happy returns, inshallah. Ọ̀pọ̀ ọdún lẹ máa ṣe láyé ní gbogbo ọ̀nà. Wala kun fayakun. A tún dúpẹ́ lọ́wọ́ gbogbo pátápátá yín tí ẹ ń bá wa dòwò pọ̀ ní Zuglul International. Ẹ má gbàgbé fún gbogbo umrah àti hajj, ọmọ kékeré ni àbí àgbàlagbà, ẹ jẹ́ kí a bá Zuglul International dòwò pọ̀. Ọlọ́run á fi àlùbáríkà sí. Àti àwọn ìjọ hajj àti umrah service àwọn bàbá wa dálẹ̀ tí wọ́n jẹ́ tán bá wa ṣe wá sílẹ̀ ní Zumratul Jannah, gbogbo aljanna. Ọlọ́run á jẹ́ kí gbogbo abára wa pàdé ní aljanna onídẹ̀ra. Ọlọ́run á dẹ̀ fi àlùbáríkà sí gbogbo tá bá dáwọ́lé. Allahumma àmín. Gbogbo ẹ̀yin tí ẹ ń wò wá ní orí Facebook àbí ẹ̀yin tí ẹ ń gbọ́ wá, àsìkò tó láti gba béèrè àti question. Tí ẹ bá fẹ́ pè láti international call +44 7931004510. International call sí studio 07931004510. Àwọn tí a bá fẹ́ pè ní ìlú UK 07931004510. Tí a bá ní ìbéèrè, tí a bá fẹ́ béèrè lọ́wọ́ àwọn bàbá, àbí tí a bá ní ohun àfikún, àbí àwa tí a bá fẹ́ kí bàbá arìnrìn àjò ni wọ́n dẹ̀ máa padà sílé ní àìpẹ́. Kí Ọlọ́run láǹ jùlọ kó bá wa ṣọ́ wọn délé ní ayọ̀ àti àlàáfíà. Àsìkò rẹ̀ láti béèrè ìbéèrè. A fúnra wa ní ìṣẹ́jú díẹ̀ láti béèrè ìbéèrè kí Ọlọ́run kó gbà ní ìbádà fún wa pátápátá. A fi àsìkò ìran ara létí Visa Communication fún gbogbo tí ẹ bá ń fẹ́ MC ní àwùjọ àti ìnáwó yín. Ẹ fẹ́ ṣe ìyàwó fọ́mọ ni, ṣẹ́yìn lẹ fẹ́ ṣe ìyàwó, àbẹ́ fẹ́ ṣe anniversary, kó mọ lẹ fẹ́ ṣe ni, ẹ fẹ́ ṣe graduation, àbí ẹ fẹ́ ṣe birthday fún ọmọ àbí fún ara yín, ẹ pè wá ní Visa Communication káàtì wá bá yín ṣe olùkóso birthday ìnáwó yín. Ọlọ́run láǹ jùlọ á dẹ̀ gbà ní ìbádà. Gbogbo ẹ̀yin tí ẹ mọ̀ wípé a máa ń ṣe MC, àsìkò rẹ̀ láti darapọ̀ mọ́ wa. Ẹ jẹ́ kí a patronize Visa Communication tí olólùfẹ́ yín Nafisa Ayéọlá tí mo máa ń ṣe MC. Ẹ jẹ́ ká patronize wa tá bá ní Islamic event àbí tá bá ní nìka ni. Ẹ patronize wa kí Ọlọ́run láǹ jùlọ kí ó gbà ní ìbádà fún gbogbo pátápátá. Ọlọ́run kó dẹ̀ fa àlùbáríkà sí gbogbo tí a dáwọ́lé. Saida Taiwo Karim Akinyin ẹ káàbọ̀ tí ẹjọ́ ẹni wa sísá tó ń Lawal ọlọ́mọ wẹ́wẹ́, thanks for joining us. Àti gbogbo èyí tí a ní àǹfààní láti gbọ́ láti kíyín lórí ètò. Ọlọ́run á fi àlùbáríkà sí. 07931004510. Ọlọ́run á gbà ní ìbádà fún wa. Zuglul International a sọ ní bí a máa ń sọ ní orí ètò ní gbogbo ìgbà wípé ní àwọn ọmọ wa ẹ jẹ́ kí a sinmi pé wọ́n fẹ́ lọ sí àwọn holiday parks, kí a encourage wọn kí a mú àwọn ọmọ yìí lọ sí umrah. Zuglul International wá gbé ètò kan kalẹ̀ fún àwọn ọmọ wa ní umrah ní time Easter period. Ni wọ́n máa kó àwọn ọmọ yìí lọ sí hajj, wọ́n máa kó wọn lọ sí umrah, wọ́n máa lọ sí Mecca, wọ́n máa lọ sí Medina, tí wọ́n pè ní Rehla 2020, redefining Islam to our youth. Wọ́n máa lọ láti 7th of April 2020, wọ́n dẹ̀ máa dé ní 17th of April. Time holiday rèé fún àwọn ọmọ wa. Tí àwọn ọmọ wa tí ó bá wà under 10, tí a bá lè fi àwọn ọmọ yẹn lẹ̀ láti tẹ̀lé wa lọ, ó tiẹ̀ jẹ́ pé a ní àwọn àgbàlagbà tí ó máa mójútó wọn dáadáa. A ní àǹfààní láti tẹ̀lé àwọn ọmọ yìí lọ sí umrah ní time yìí April 7th 2020 títí di April 17th 2020 ni wọ́n máa lọ. Wọ́n máa fún wọn ní 3 course meal. Owó tí wọ́n máa san kò gani lára rárá. Ó dẹ̀ include owó tí wọ́n máa fi lọ, tí wọ́n máa ti bọ̀, àti 5-star hotel tí wọ́n máa dúró sí ní Mecca àti Medina. Full travel insurance dẹ̀ wà pẹ̀lú ètò tí wọ́n gbé kalẹ̀ náà. Wọ́n máa ṣe lectures fún wọn, wọ́n máa ṣe presentation fún àwọn ọmọ yẹn. Wọ́n máa lọ sí Quran printing press, inshallah. Wọ́n dẹ̀ tún máa ní àǹfààní láti ṣeré. Ó ní àwọn activities, fun activities tí wọ́n ti gbé kalẹ̀, tí wọ́n ti design kalẹ̀ fún àwọn ọmọ tí wọ́n fẹ́ lọ sí umrah 2020 yìí. Ẹ jẹ́ kí ẹ encourage àwọn ọmọ wa láti lọ. Àwa tí a bá ní ọmọ, táwọn ọmọ yẹn bá ti ń pé 7, wọ́n máa ń wà curious. Wọ́n ń kọ́ wọn ní ilé ìwé, àmọ́ kò sí tó dáa tó kíyàn lọ fi ojú kan bẹ̀. A ṣà ń kó wọn lọ sí Disneyland,
à ń kó wọn lọ sí Avon, à ń kó wọn lọ sí Butlins. Ẹ jẹ́ kí a gbìyànjú, owó yẹn ò dẹ̀ gani lára lọ títí bí àwọn bàbá ṣe sọ fún wọn ní kí a máa kó àwọn ọmọ wa lọ́nà ẹ̀sìn. Ọmọ tí a bá fi kékeré mú wọn lọ sí holiday yìí ká pè ní holiday fún àwọn kékeré, bó tiẹ̀ jẹ́ pé kì í ṣe holiday bẹ́ẹ̀ yẹn náà, wọ́n á ṣe ìjọsìn, wọ́n á tiẹ̀ dé Mecca, wọ́n á dé Medina, wọ́n á fojú kan Kaaba, wọ́n á dẹ̀ tú ṣe oríṣiríṣi nǹkan. Ẹni wọ́n fẹ́ lọ síbi tí wọ́n ti ń print Quran, wọ́n á ní àǹfààní láti lọ sí water parks. Wọ́n máa ní, in fact wọ́n ní a lot of things tí wọ́n fẹ́ ṣe. Ẹ jẹ́ kí a gbìyànjú láti inú ọmọ wa lọ nígbà yìí. Please give us the details. Please give us the Nigerian line details. But our motor show Kanju. Okay, tẹ́ bá fẹ́ dial láti Nigeria, ẹ dial +44 79 31 004 510 or 009 793 1004 510 +44 79 31 004 510. Ẹni àǹfààní láti pè sí studio torí àfi bẹ́ẹ̀ ní àsìkò púpọ̀ mọ́. Rayla àtàwọn ọmọdé 2020 Umrah service kọ́lọ̀ ń kó ṣe nírọ̀rùn fún wa láti jẹ́ kí àwọn ọmọ wa lọ. Wọ́n ń san díẹ̀díẹ̀ tí àwa tí àbá lè kówó yẹn lẹ̀ lẹ́ẹ̀kan náà. Ẹ jẹ́ kí a pe Zughluli International fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé. Umrah àwa àgbàlagbà ní March, Umrah ni àgbàlagbà máa lọ sí Hajj. Àṣẹ̀ṣẹ̀ a lọ sí Umrah December time. Umrah náà wà bọ̀ àmọ́ à ní àyè fún yẹn. A sì ní space fún Umrah àgbàlagbà tí ó máa ní March 2020 àti Hajj ní July 2020 inshallah. 100% guarantee money back ni. Àmọ́ kò ní sí nǹkan kan ní agbára Ọlọ́run. À lọ rí, à bọ̀ rí, à ṣiṣẹ́ àṣepé Ọlọ́run á dẹ̀ gbà ní ìbádà fún gbogbo pátápátá. Láti pé Zughluli International 074 59 38 36 53. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Wa alaikum assalam wa rahmatullahi wa barakatuh. Alhamdulillah, ṣé brother Moto sọ nìyẹn. Láti Nàìjíríà. Ẹ káalẹ́ sà, Ọlọ́run bá mi kẹ́yìn o. Alhamdulillah. Lórí WhatsApp, lórí Facebook. Alhamdulillah. Gbogbo knowledge ẹ fún wa, Ọlọ́run á jẹ́ kí ó bá wa náà kalẹ̀. Àmín summa àmín. Àmín ya Rabbi. Ológo lọ́dọ̀ Ọlọ́run. Àmín. Ẹ bá sọ fún bàbá Professor, à ń gbádùn wọn gidigidi kan ni o. Wálé ó ń gbọ́ yín. Ẹ ṣé àdúpẹ́ Olúwa dúró tì yín o. Ẹ ṣé Olúwa yín o. Ẹ bá nu Ọlọ́run pàdé. Inshallah. Ẹ tọ́jú àwọn òbí yín dáadáa kẹ́yìn náà lè jèrè lọ́jọ́ ọ̀la. Inshallah bí kúrẹ́ ti là. Ẹ ṣé o. Ọ̀dà bí adúpẹ́ fọlọ́run. Ẹ ṣé gbọ́mọ ẹ ṣé àdúpẹ́. Olúwa lọ́pẹ́ tọ́sẹ̀ yín ni ká dúpẹ́ fún. Ọlọ́run bá wa dúpẹ́ fún yín ní gbogbo ọ̀nà láti ìlú Nàìjíríà. Brother Omotosho Kanju, Ọlọ́run bá wa pẹ̀lú, Ọlọ́run á nífẹ̀ẹ́ yín náà. Ẹ ṣé àdúpẹ́ o, jazakallahu khairan. Fún àwa àti ní àǹfààní láti gba ìpè kan àbí méjì sí kó tó di wípé èmi béèrè àwọn ìbéèrè tí èmi fẹ́ béèrè. 07931 004 510 ní studio number. Àwa tí a bá ń pè láti òkè òkun, ẹ jẹ́ ká fi +44 7931 004 510 ní nọ́mbà. Wọ́n fi àsìkò yìí kí dáàdì mi Alhaji Adérẹ̀mí Sanni. Assalamu alaikum sà o, ẹ kú ọjọ́ mẹ́ta, gbogbo family nǹkan, ọmọ mi ńkọ́, àwọn ọmọ ńkọ́ o. Ọlọ́run á jẹ́ ká máa rí yín pẹ́. Inú mi dùn tí ẹ darapọ̀ mọ́ ètò lénìí. Ọlọ́run aláàánú jùlọ á fi àlùbáríkà sí gbogbo ohun tí ẹ dáwọ́lé. Ọlọ́run á jẹ́ ká rí yín pẹ́ jù báyìí lọ. Sister Túnráyọ̀ Sàrùmí, ẹ ṣé tí ẹ darapọ̀ mọ́ wa lénìí. Darun Naim láti ọ̀dọ̀ àwọn bàbá wa. Kí Ọlọ́run kó gbà àwọn bàbá wa Imran Ẹlẹ́hà, kọ́lọ́run jẹ́ kí a rí yín pẹ́. Brother Abiola Osta, thanks Osota, thank you for joining us. Ọlọ́run á gbà ní ìbádà fún gbogbo wa. Àti gbogbo àwa tí a lè dárúkọ, Ọlọ́run á jẹ́ kí a ní ìpàdé ayọ̀. Ọlọ́run á dẹ̀ ṣe àlùbáríkà sí gbogbo ohun tí a bá dáwọ́lé. Zughluli International fún Umrah àwọn ọmọ kéékèèké àti Umrah àgbàlagbà pẹ̀lú Hajj. Nọ́mbà àwọn 074 59 38 36 53 àbí 074 63 44 80
6 kọ́lọ́n kó gbà ní ìbádà ẹ má gbàgbé àwọn bàbá professor tí wọ́n bá wa sọ̀rọ̀ lénìí àwọn náà ní hajj àti umra tí wọ́n tán dálẹ̀ tí a pè ní Joromatul Janna ní ìlú Nàìjíríà kọ́lọ́n kí ìlàlẹ́ àmàmì inshallah kọ́lọ́n fi àlùbáríkà sí àdáwọlé kó tó de wípé kí tiẹ̀ kọ́kọ́ béèrè sà bàbá professor subhanallah ẹjọ́ báwo lorúkọ yẹn ṣe jẹ́ torí mi nífẹ̀ẹ́ orúkọ náà rẹpẹtẹ ẹni pé mi ò pé àfìgbà tí brother wa pé mo mọ̀ pé bẹ́ẹ̀ ni professor tí a gbà ni pé a máa ń ṣe wáàsí ní Nàìjíríà káàkiri bá a bá ti wá ń ṣe wáàsí gbogbo ìbò tẹ̀sán lẹ́yìn ẹ̀yìn òsì ìbò àwọn alàlìbò Nàìjíríà wàláyà àti ẹ̀rí sọ Allahu Akbar. If you talk I will talk. Masha Allah. If you speak I speak. Masha Allah. Ìbá bá wá ń ṣe wáàsí lọ́wọ́ a máa ń fi àwọn ìbò kan kún tọ́já sí pé dictionary kan bẹ bá wà ń bẹ̀rẹ̀ lè má rí. Allahu Akbar. Wọ́n fi wá fún wa lóye bàbá professor. Masha Allah. Wọ́n fi fún wa lóye bàbá professor nìyẹn. Masha Allah. Wọ́n máa ń ṣe wáàsí káàkiri gbogbo ẹ̀ kọ́dà lè ṣe tẹlifíṣàn lè ṣe rédíò NT gbogbo ẹ̀ alhamdulillah Ọlọ́run á jẹ́ ká rí yín pẹ́. Ṣé ẹ ti gbọ́ àwọn bàbá professor wọ́n ti ṣàlàyé bí àwọn orúkọ yẹn wọ́n sọ wọ́n ni gbogbo èèyàn náà sí bàbá professor Ọlọ́run á jẹ́ kí a rí yín pẹ́ sà gbogbo èso tó tara yín jáde Ọlọ́run á jẹ́ kí wọ́n lálùbáríkà ní gbogbo ọ̀nà Ọlọ́run á dẹ̀ jẹ́ kí ẹ̀yin náà kẹ́ pẹ́ fún wa wọ́rọ̀ fáánà ọmọ kánà àléhà ní gbogbo ọ̀nà ni wọ́lá kún fàákùn àmì ya Rabbal alamin. Bàbá èmi wá fẹ́ béèrè ìbéèrè méjì ni mo ní ẹni tó ní bàbá tí bàbá ò tọ́jú ẹni kékeré bóyá ìjà wà láàrin ìyá àti bàbá tí wọn sí mọ́tọ́ ti lọ lọ́tọ̀ọ̀tọ̀ àmọ́ ṣe mọ̀ pé nígbà tí àwọn ọkùnrin míì tán bá wà ní màjèsín wọ́n máa ń ṣiyán bí ọkà wọ́n ṣe ń fò látobìnrin lọ́dọ̀ obìnrin lè wọ́n fò káàkiri wọ́n ò wá tọ́jú àwọn ọmọ àmọ́ àgbà ti wá dé nísìnyí wọ́n realize pé mo lọ́mọ níbì kan ṣe mọ̀ wípé ó máa ń tó àsìkò kan tó jẹ́ pé tí yóò bá sí ní láìfọ ọmọ ó máa ń difficult láti bond pẹ̀lú ọmọ yìí tí situation yẹn bá wáyé sà ǹjẹ́ èèyàn lẹ́tọ̀ọ́ láti tọ́jú bàbá yẹn. Dandan ni fọmọ kó tọ́jú bàbá yẹn kódà bí ìyá tó ṣe wàhálà lérí ọmọ tó bá dọ́dọ̀ bàbá rẹ̀ ń ṣe é pè fún ọ ṣe sì mọ̀ pé ó sì gbọ́dọ̀ tẹ̀lé lànà òbí ẹ̀ ó gbọ́dọ̀ tẹ̀lé lànà yẹ́ ẹ̀ bẹ́ẹ̀ ni Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó ní kí ìwọ kó fi làákàyè sí é ó lọ bá bàbá lọ́nà ó sì máa sọ ẹ má jẹ́ mọ́mì mi ó mọ̀ pé mo wá o ẹ má jẹ́ mọ́mì mi ó mọ̀ pé mo wá o àmọ́ ìyá ẹ̀ ní ọmọ lọ ó sì lọ náà ó ti ṣebì kan ò ṣebì kan níwájú Ọlọ́run gan ó lè takò ọmọ gbogbo tó bí báwo tó bá àní bí ìyá yẹn bá jàjẹ́ bí bàbá yẹn bá jàjẹ́ Ànábì Muhammad sallallahu alaihi wasallam ó ní tọ́jú òbí rẹ débi tọ́já sí pé òbí rẹ ọmọ sọ fọ́lọ́run pé Ọlọ́run mọ̀ sí bó ṣe jẹ́ ọgbọ́dọ̀ lọ gẹ́gẹ́ bí sẹ̀rí àtọ́lọ́run tànábì. So bóyá òbí tọ́jú wa àbí ò tọ́jú wa nígbà tí a wà ń kékeré dandan ni kí a tọ́jú wọn ká wá fi ìdájọ́ yẹn lẹ̀ fún Ọlọ́run kọ́lọ́run káwa máa tara wọn kọsẹ̀ kọ́lọ́run aláàánú jùlọ kó gbà ní ìbádà fún gbogbo kọ́lọ́run dẹ̀ ṣe ní ìrọ̀rùn káwa náà lè jèrè láyé àti ní alìkìrìyàmù kálẹ̀ lè ráyé gbé kálẹ̀ rí nǹkan dáadáa ṣe Ọlọ́run á gbà ní ìbádà fún wa sẹ́. Ibi ìkejì tí mo fẹ́ béèrè ni wípé nígbà mi ọmọ máa ní bàbá méjì ṣé ọmọ tí ìyá àti bàbá ẹ̀ ò sí papọ̀ mọ́ ìyá lè fẹ́ ẹlòmíì àbí kí bàbá fẹ́ ẹlòmíì ṣé bàbá step àwọn pè olóyìnbó máa ń pè ní step dad mi mọ ohun tí Yorùbá máa ń pè step father àti step mother ǹjẹ́ ó yẹ kí ọmọ tọ́jú wọn ó tiẹ̀ jẹ́ pé àwọn náà tọ́jú ọmọ tí ó fi dàgbà biological father gangan ò sí níbẹ̀ ní láìfọ ọmọ yìí ìyẹn àkọ́kọ́ tí ǹjẹ́ àwọn lẹ́tọ̀ọ́ sí àti máa ọmọ yìí lẹ́tọ̀ọ́ àti tọ́jú àwọn ẹni yìí àwọn òbí ìbéyà bàbá ni step dad ni o àbí step mom ṣó lẹ́tọ̀ọ́ láti máa tọ́jú wọn ìyẹn ẹ̀kọ́ ẹ má bínú sáà ìyẹn àkọ́kọ́ lẹ́ẹ̀kejì ǹjẹ́ ó gbọ́dọ̀ wá tọ́jú àwọn òbí àwọn step dad àti step mom yìí more than àwọn òbí tóbi. tó Ọlọ́run sàn yín lẹ́sàn-án àmín ya Rabbal alamin. wọ́n ní òun bí ni kò tó òun wo ni gbogbo ẹnikẹ́ni tọ́lọ́run bá kádàrá pé ó tọ́jú ẹni láti kékeré tó ń tọ̀hún fi ní òye àti mọ ìmọ̀ àbí láti gòkè dandan ni fún wa ká tọ́jú wọn gẹ́gẹ́ bá a ṣe tọ́jú àwọn òbí wa kódà nígbà míì a máa ń tọ́jú wọn jù bí ẹni lọ a máa ń tọ́jú wọn jù bí ẹni súnà tọ́lọ́ òbí mi ìyá wèrè wọ́n yọ ọyọ mọ́ndé àfa ọ̀sọ́ọ̀nù ni girama lọ́tẹ́lòmíì grandpa lọ́tẹ́lòmíì
bó bá ti wá rí báyẹn pé òbí ẹni àbí ọkọ ìyá ẹni bàbá ẹni ò dúró àbí ìyá ẹni ò dúró ìyàwó bàbá ẹni lọ́tọ̀ ni dandan ni fún wa ká ṣe ẹ̀tọ́ wa lé wọn lórí gẹ́gẹ́ bí àwọn òbí wa torí àdúrà ń tá bá ṣe fún wa òun náà ló máa mú wa bó bá ṣe pé yóò mú nìyẹn bó bá ṣàdúrà yóò mú lókùngbà tí wọ́n bá ti dùn inú Ọlọ́run máa dùn ó gbọ́dọ̀ ṣe dáadáa sí step father ẹ àbí step mother ẹ gẹ́gẹ́ bí òfin Ọlọ́run gẹ́gẹ́ bí òfin tàbí Muhammad sallallahu alaihi wasallam. Ǹjẹ́ èèyàn wá gbọ́dọ̀ tọ́jú àwọn òbí yẹn àwọn step dad àti step mom yẹn ju àwọn òbí èèyàn gangan lọ? Wallahu alam Ọlọ́run ló máa wò yín àmọ́ ìhà tí àwọn ẹni yẹn bá fi gbà tọ́ ènìyàn lèyẹn máa fi ṣe dáadáa sí wọn jù bẹ́ẹ̀ lọ. Obìnrin kan kò dúró tọ́jú ọmọ ẹ̀ ìyàwó bá bẹ́ẹ̀ lọ́ràn ní primary school secondary school bọ́mọ yìí ṣe lọ yunifásitì ọmọbìnrin ló ṣe ọmọbìnrin yìí wá jáde ó wá níṣẹ́ lọ́fẹ́ lọlé ọkọ wọ́n wá nítò ìyá ìtàdó máa jòkó ìyá ẹ̀ṣẹ̀ wá dé step mother yẹn wá dìde kó tó wá jòkó kò ṣe ọmọ yìí wá wò ìyá ẹ̀ títí ó ní ó lè jèrè ẹni tó máa jèrè òun ló dúró yìí ó lẹ́ni tó máa jèrè òun ló dúró yìí àwọn àfa wa sọ fún jọ́ni káì má sọ bẹ́ẹ̀ mọ́ ṣe fún ìyá yẹn tó tọ́ ṣe fún ìyá ẹ̀ àmọ́ wọ lọ wá Ọlọ́run máa òun ẹni tó ń kọ́kọ́ máa rán lọ Mọ́kà step mother àwọn yìí ni ẹni tó kọ́ máa ṣe wá fún step mother àwọn èmi wá ń sọ fún jọ́nà pé ṣe é bọ́wọ́ ń bá bà sí rẹ̀ kó àwọn méjèèjì lọ lápapọ̀ kò kún wọn lọ sílé Ọlọ́run inú ìbéèrè tó wá bí mi ni pé tó ta dọ́dà ṣé ìyá àwọn ni kò wọ́n wá owó ẹnìkan lòun ní ìyá àwọn ni kò mú dàbí step mother mo ní ẹni ó ṣe bẹ̀ ní kọ́kọ́ jẹ́ ẹni ó tọ́jú rẹ̀ ni tó jẹ́ ọ̀dà ń tọ́ ọ̀dà lóhun tó sì bọ́ lọ́n sàdó pé tí mo bá fi di báyìí o ìyá yẹn gbádùn mi mú ìyá ẹ lọ fìyà ẹ lẹ̀ ìyá tọ́tọ̀ yẹn mo lọ Mọ́kà wọ́n bá dọ̀rùn tó tẹ̀lé tọ́nà bá ní ọmọ ẹbẹ láyé wàá mú ìyá ẹ lọ ń gbàdán. So tó bá ṣe bẹ́ẹ̀ kò kọsẹ̀ Ọlọ́run rárá àti rárá gẹ́gẹ́ bí sẹ̀rí àtọ́lọ́hun tànàbì. Gbogbo bímọ Allah Ọlọ́run jẹ́ àjèrè ọmọ Allah. Gbogbo bímọ Allah Ọlọ́run jẹ́ àjèrè ọmọ Allah. Wàhálà òbí pọ̀ lápọ̀jù Ọlọ́run jẹ́ àjèrè ọmọ Allah. La ilaha illallah Allah la ilaha illallah Muhammadu Rasulullah la ilaha illallah. Ní gbogbo bímọ Allah Ọlọ́run jẹ́ àjèrè ọmọ. Àmín. Gbogbo bímọ Allah Ọlọ́run jẹ́ àjèrè ọmọ. Wàhálà òbí pọ̀ lápọ̀jù Ọlọ́run jẹ́ àjèrè ọmọ. Allah la ilaha illallah Allah la ilaha illallah Muhammadu Rasulullah la ilaha illallah. Ya Karimu abuli Allah ma jafa ijali Allah amurajaka min silila tuhibbu rajai Allah. Allahu akbar. Allahu akbar kabira. Ọlọ́run ṣe púpọ̀. Alhamdulillah rabbil alamin. Kí Ọlọ́run aláàánú jùlọ kó gba wọn bá tá a ṣe ní ìbádà. Àmín ya Allah, àmín ya Allah, àmín ya Allah. Kí òbí tọ́jú ọmọ. Bẹ́ẹ̀ ni òbí tọ́jú ọmọ bó bá tọ́jú ọmọ náà ni ó fi jèrè ọmọ ni ó jèrè láyé yóò sì jẹ́jọ́ gbọ́dọ̀ lè kíámà. Àmẹ́ni tí ó bá tọ́jú ọmọ kò lè nísinmi kò sì lè jèrè ọmọ. Àmọ́ wọ ọmọ tó bá tọ́jú tó o sì rí i pé wọ́n tọ́jú rẹ wọ́n náà gbìyànjú ọ tọ́jú òbí ẹ kó lè rọ́nà lọ láyé àti lálẹ́ kíámà. Ẹ wo irun tẹ́ǹsì lọ́wọ́ yìí nísìn bẹ́ẹ̀ òbí ọ̀wá sí láyé má ó wá lóun fẹ́ sin dáadáa sáwọn òbí kó wá bíbà yìí kókó wọlé kó gbogbo ládá tó wọn bá rí bẹ́ẹ̀ Ọlọ́run mọ́sà bá mu bàbá ìyá àwọn bá wọn bá wọn sàdákàtù jàríyà ni tàbí Muhammad sọ fún wa sallallahu alaihi wasallam tó sọ fún wa bẹ́ẹ̀ bá ṣe bẹ́ẹ̀ wallahi tallahi ládọ́ àwọn kan sọ pé gbogbo bíbá ti kú náà nù bẹ́ẹ̀ kọ́ o bí wọn náà bá padà kú wọn náà máa kú ọmọ òní ṣàdúrà fún ọmọ òní ṣe dáadáa fún. Allahu akbar kabira. bọ́ bá wọn yẹ Mẹ́kà tó mú yẹ Mẹ́kà tó kú tó sì gbà alọ́mọ̀ká ń jẹ oúnjẹ gbogbo ẹ̀ níjẹ ìyá sì ń jẹ èpo oṣù wọ́n wá lóun gbádùn òun sí pé òun sà òun gbá tó náà wá bímọ àfà àwọn ọmọ ẹ̀ gbogbo tó ní báńkì làwọn ọmọ yìí lọ ti nà mọ́ wọ́n kó ìyáwó náà wá ara rẹ̀ gbogbo wọ́n ta lé máa lórí nígbà tó náà tọ́jú òbí ẹ̀ Ọlọ́run jáde rẹ̀ bẹ́ẹ̀ sí Ọlọ́run jáde rẹ̀ ọmọ àmín ya rabbal alamin àmín ya rabbal alamin Ọlọ́run ò ní fi gbogbo wa sílẹ̀. Àmín ya Allah. Mo gbà ní àdúrà ní gbogbo ọ̀nà wọ́n bá ẹnikẹ́ni tí mò ń sọ lórí afẹ́fẹ́ ẹnikẹ́ni tí èmi Nafisa bint Sirajuddin Ayeola
bá jẹ́ tó jẹ́ pé láti ara mi ló fi dúpẹ́ fọ́lọ́run ó fi súnmọ́ Ọlọ́run ló ti ṣe ìjọsìn lórí ètò Sunnah and self-esteem yìí ó gbà á ní àdúrà kọ́lọ́n kó ṣe ní sàdákà járíyà fún bàbá tó bí mi lọ́mọ àti fún ìyá tó bí mi lọ́mọ àti gbogbo àwọn tí wọ́n tọ́ mi ńgbà tí àwọn òbí mi ò sí mọ́ kí Ọlọ́run láwọn jùlọ kó gbà á ní ìbádà nítorí wípé ìdí tí mo sọ bẹ́ẹ̀ ni wípé ìyá tí ó bí mi kì í ṣe mùsùlùmí kó tó fẹ́ ìyá mi kó tó fẹ́ bàbá mi àmọ́ ńgbà tí ìyá mi fẹ́ bàbá mi ìyá mi di mùsùlùmí lẹ́yìn tí bàbá mi papòdà ìyá mi dẹ̀ wọ́n gbìyànjú wọ́n make sure pé mo sáókè àtàwọn ọmọ tí bàbá mi fi sílẹ̀. Allahu Akbar. ṣe mọ̀ wípé ibi tí kò sí mo máa ń sọ ní gbogbo ìgbà mo dẹ̀ ń sọ lórí afẹ́fẹ́ lẹ́ni nítorí àwọn obìnrin lẹ́ni tó bá jẹ́ wípé tí kìrìsìtẹ́nì bá ní àǹfààní láti fẹ́ mùsùlùmí a máa ń fẹ́ kó àwọn ọmọ yẹn lọ ṣọ́ọ̀ṣì ó tẹ̀lé even tó bá jẹ́ wà against nǹkan tí bàbá yẹn fẹ́ a máa ń fẹ́ tẹ̀fẹ̀ ẹnu ara wa àmọ́ ìyá tèmi ò ṣe bẹ́ẹ̀ ìyẹn ni mo ṣe wá ń dúpẹ́ nítorí ìyá mi ní àǹfààní láti ṣe bẹ́ẹ̀ àmọ́ tí bàbá tẹ̀ tí wọ́n kú tán kọ́ wọ́n padà sí ẹ̀sìn wọn lókù tí a sì kéré tójú dẹ̀ ń pọn wọn wá dúró dáadáa ní ìyá mi ìsìlámù wá dúró dáadáa in fact níjọ́ tí mo sáùkì èmi àti ẹni tí mo tẹ̀lé lóbìnrin lájọ sáùkì níjọ́ kan náà lẹ́yìn tí ní ọdún kẹta tí bàbá mi papòdà ìyẹn mo ṣe tí wàá tún gbà ládùúrà pé bí wọn bá tí mo bá ṣe kọ́lọ́n kó gbà ní sàdákà járíyà fún àwọn òbí tí ó bí mi lọ́mọ. Àmín ya Allah. àti gbogbo àwọn tó ń tọ́ mi àti gbogbo apátápátá gbogbo ẹ̀yin tí ẹ̀ nífẹ̀ẹ́ mi gbogbo ẹ̀yin tẹ́ ń bá wa dá sí prógráàmù yìí kí Ọlọ́run náà jọ kó gbà ní sàdákà járíyà fún gbogbo apátápátá àti gbogbo ẹ̀yin sponsor wa lórí prógráàmù yìí ìgbà míì máa lọ máa rí wípé èèyàn kan ń banújẹ́ àbí tí mo bá wàláhì mi ò mọ̀ yìí ìyá àti bàbá àti ìgbàgbà tí wọ́n wá ń dàgbà yìí wọ́n rí ẹlòmíì tó wá ní ìyá tó ní bàbá tó wá ń ṣe ségesège wọ́n wá ní èmi ní sí ọ mo máa wish pé mo ní àǹfààní ó wá tún yé mi mo wish pé mo ní àǹfààní àmọ́ wọn bá ti ń bá mọ̀ ṣe láti mú àdè máa fi tọrọ páwọn òbí mi kọ́ lọ́ bá mi kẹwọn. Ọlọ́run ti wá kẹwọn alájà ìṣẹ́jú kan Ọlọ́run ti wá kẹwọn gbogbo Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam ó ní gbogbo ẹnikẹ́ni tó bá lè sókè Al-Qur'ani yóò sì pè yẹn 70 nílé ìyá èèyàn 70 ilé bàbá ìyá tó bí iná ti bẹnu bàbá tó bí iná ti bẹnu ara ládá níwájú Ọlọ́run náà kọ alhamdulillah Ọlọ́run sì bá wa kẹyà náà àmín suma yóò sì sàlékún kí á ti gẹ fún pẹ̀lú bàbá náà níwájú Ọlọ́run àmín ya Allah àmín sallallahu alaihi wasallam àmín wa arhamu bi hurmati nabi sallallahu alaihi wasallam ya la hawla wala quwwata illa billahi àmín àti gbọ̀n òkú pátápátá gbogbo àwọn tó jẹ́ àgbàlagbà fún wa kí Ọlọ́run jẹ́ kí wọ́n dàgbà ní ti dáadáa kí Ọlọ́run má jẹ́ kí àfojúsùnkún wọn bàbá I really appreciate notice yẹn short àmọ́ inú wa dùn wípé ẹ wá sórí ètò lẹ́ni Ọlọ́run á tún ṣàlékún dárọ́jà fún ìjọba ẹ̀ Ọlọ́run á ṣàlékún istikọ́mọ̀ Ọlọ́run á dẹ̀ ṣàlékún gbígbàdúrà wọ́n fẹ́ ní ọmọ kanu àléyìn kọ́lọ́run kó ṣọ́ yín dé láyọ̀ àtàláfíà kọ́lọ́run kó tún jẹ́ ká nípàdé ayọ̀ láyọ̀ àtàláfíà ó gbọ́ wípé ẹ̀ kì í sábà wà lù yìí àmọ́ Ọlọ́run á ṣe ní ìrọ̀rùn kẹ́ ẹ máa wá yọjú sí wa lọ́dọọdún Ọlọ́run yóò ṣe rọrùn tẹ́ bá ṣe ń wá síbí tẹ́ ẹ̀ ń ṣe dáwà lẹ́tún lọ sí Amẹ́ríkà lẹ́ lọ Canada àwọn èèyàn kan ń ṣe tọ́lọ́run fi rọ̀ wọ́n lọ́rùn Ọlọ́run bá mi tún ṣe ní ìrọ̀rùn fún ojú báyìí Ọlọ́run á gba gbogbo ẹ̀ ní sàdákà járíyà fún yín gbogbo ohun tẹ́ bá ń dáwọ́lé àti tó ń mí àti tí òmí náà kan Ọlọ́run á máa fi àlùbáríkà sí òkè báyìí ni Ọlọ́run máa ṣe gbogbo ọ̀rọ̀ yìí nílẹ̀ líyẹ máa mi inshallah ní gbogbo ọ̀nà bọ́lá kún fa ẹ̀kún àtúnfi àsìkò yìí kí bọ́dà wa Tajudeen náà tí wọ́n ṣe olùtọ̀nà bí Yorùbá yẹn òye mi tí ẹ fi débi Ọlọ́run àgbà ní ìbára fún Ọlọ́run àgbà ní sàdákà járíyà fún wọn pátápátá àti gbogbo wa tí à ń ṣe ètò ẹ̀yin tí ẹ̀ ń support wa àti gbogbo yín ní ọ̀pẹ̀ nǹkan sí Ọlọ́run ò ní fi yín sílẹ̀ wọ́rọ̀ fáàmì ọmọkànà àléyà ní gbogbo ọ̀nà ni Ọlọ́run á fi àlùbáríkà sí gbogbo tí ẹ bá dáwọ́lé a máa parí ètò ní àìpẹ́ kó tó di wípé àparí ètò mo kàn fẹ́ ṣe summary fún àwa tó jẹ́ pé a ṣẹ̀ṣẹ̀ darapọ̀ mọ́ ètò it's been a very interesting message today on Sunnah and self-esteem. A short quick reminder about caring for our parents, especially when they reach the age, when they are aged, to have a lot of patience with them. When they are weaker, when they cannot walk, we should try as much as possible to get them a crane to walk with, also give them a hand to walk them. To walk slower with them while we are with them
because they can't walk as fast as we've been. When they are eating, they are dripping on themselves. We should try as much as possible to be patient, not to scold them. When they start weeing and peeing on themselves, we should be patient with them. When they can't dress themselves, we should be patient with them. We shouldn't say anything that would upset them, that will make them angry or make them sad. We should try and be patient and listen to them, even though they might be repeating themselves over and over again. When they don't smell nice, we should try and remember how to teach them, help them, bath them, change their clothes, use deodorant to make them smell nice and presentable. We should try as much as possible to encourage them when they don't feel like eating, not to force feed them, not to force feeding them. We should try as much as possible not to get angry when they are wishing for death, because sometimes you get to a stage when they are really tired, they just want to go. We should encourage them and tell them that we still love them and make their ways easy for them. Let's appreciate their old age and let's do everything possible to make their life happy. Let's help them to live the rest of their lives with love and dignity. Let's not be ashamed to have them with us in public. Let's remember, very importantly, that they were there for us once. They taught us how to walk. They taught us how to eat. Our parents taught us how to eat. They taught us how to sit nicely in public. They taught us how to wear our clothes, how to do things, they correct us. They took us to school. Those times when a child will come to you and they haven't got anything important to say, they just want you to give them their attention. Let's remember when it's their time, our parent time, when they crave for attention, let's try as much as possible to be patient enough and give them the attention they need. Let's pray for them. Let's buy them gifts. Even though we think they don't use them, let's still buy them gifts, something that we know that they will use. Let's make them happy. Having a contact with them every day, every 2 days, every week, and paying them a visit frequently, it goes a long way. May Allah make our ways easy for us. When our parents get to that age, let's do everything possible to be patient with them. May Allah bless every one of us. Let's try as much as possible to increase our prayer, how we look after them. Let's increase the good things we do for them, so we can seek the kindness and the mercy of Allah subhanahu wa ta'ala. Remember, it is a compulsory duty upon you as a child to look after your parent. Be kind to them. Show them kindness. Lower your voice when you're talking to them. Have patience with them. It is a great sin not to look after your parent. If they are in this country, United Kingdom, encourage them to go out to the community centers to meet with the people of their age. If they are in Nigeria, encourage them to go and see their friends or go to social gathering, so they don't just stay at home all by themselves. Let's try and as much as possible to care for them as much as we like to care for ourselves. Let's have a very good relationship with our parents, so Allah subhanahu wa ta'ala can keep a very good relationship with us as well. May Allah make our affairs easy. May Allah increase His blessing upon us. May Allah give our parents long life and prosperity. May Allah give us long life and prosperity. Amen. Tó Ọlọ́run wa gbàdúrà ẹ ṣàdúrà fún wa. Ṣé ẹ̀rìnrìn àjò ṣé gbogbo alámọ̀ pé àdúrà arìnrìn àjò máa ń gbà. Bàbá máa ṣàdúrà fún wa ń sìn àwa parí ètò. Ẹ má gbà kí bàbá tó ṣe àdúrà fún ẹ má gbàgbé láti subscribe sórí YouTube channel wa. A fẹ́ build audience on lórí YouTube torí àsìkò máa tó tí àrí broadcast lórí Facebook mọ́. We need to move on to the next level. May Allah make our face easy for us. Bismillah. Àkókò àdúrà ọ̀nà ni pé Alhaja wa Nafisatu. Ayé ọlọ́mọ́sà síjú àánú wò. Àmín ya Rabbi. Níta ẹgbẹ́ kalẹ̀ yìí tí Ọlọ́run yọ́nú sí tọ́lọ́run sì fẹ́ ni. A fi ń ṣe àǹfààní fún gbogbo ayé yẹnyẹn. Ọlọ́run wa ní jẹ́ kí ti yín náà gbé ń bẹ̀. Ilé iṣẹ́ náà ò sì ní bàjẹ́. Ilé iṣẹ́ náà ò ní parun. Ọlá àwọn tọ́lọ́run ní wọ́n kọ́kọ́ ṣe é lánàá. Tọ́lá àlùbọ́ríkà ọlọ́mọ́sà jí kí ti yín náà lálùbọ́ríkà. Ọlọ́run hàn níwájú Ọlọ́run. Kọ́lọ́run wá fi kẹ́ ìyá fún yín. Kó fi kẹ́ bàbá fún yín. Àtàwọn olólùfẹ́ náà tọ́lọ́mọ́sà bá wa kẹ́ wọn lápapọ̀. Wala hawla wala quwwata illa tó gbogbo àwọn òbí ọmọ tọ́já sí pé ọmọ ń dà wá láàmú lọ́tún lọ́sì.
Ọlọ́run ò má sábà wá yí wọn padà sí dáadáa èyí tó Ọlọ́run sì ti ṣe dáadáa Ọlọ́run má yí padà sábú láíláí àtàwọn àtẹ̀yìn Rabbana la tuzigh qulubana ba'da idh hadaytana wa hab lana min ladunka rahmatan innaka antal wahhab Rabbana amana waghfir lana dhunubana wa kaffir anna sayyi'atina tawaffana ma'al abrar ya azizu ya ghaffar ya rabbal alamin Allahumma ighfir lana qabla al-maut wa arhamna ba'da al-maut wa la tu'assibna yawm al-qiyamah innaka la tukhlifu al-mihada subhana rabbika rabbil izzati amma yasifun والسلام على المرسلين والحمد لله رب العالمين Ọlọ́run má bá wa gbà bẹ́ẹ̀. Àmín ya rabbal alamin. Ọlọ́run á bá wa ṣọ́ yín délé ní ayọ̀ àti àlàáfíà. On a last note, ó wù mí kí n tún rán gbọ́ alé tí àwa tí ìyá àbí bàbá ò bá ti tí ìyá àti bàbá bá ti ṣẹ̀ wá ẹ jẹ́ kí a gbìyànjú láti dáríjì wọ́n. Ó ṣe pàtàkì ẹ jẹ́ kí a dáríjì àwọn òbí wa. Ọ̀nà kọ́nà tí wọ́n bá gbà láti ṣẹ̀ wá ẹ jẹ́ kí a dáríjì wọ́n kí a lè rọ́nà lọ. Ẹ jẹ́ kí a gbàdúrà fún wọn. Ẹ jẹ́ ká rántí wọn nínú àdúrà. Ṣé rí ìyá mi ṣẹ̀ mí, bàbá mi ṣẹ̀ mí, ó lè dùn, ó máa ń kan wá lóminú lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Àmọ́ ká tẹ̀lé àṣẹ Ọlọ́run. Káwa náà lè rí àlùbáríkà tó pọ̀ gbà. Ẹ jẹ́ kí a foríjì wọn. Ẹ jẹ́ kí a yọ́nú sí wọn. Torí bí a bá tiẹ̀ wá yọ́nú sí wọn, ó ṣe aburú tó wà ńbẹ̀ pọ̀ ju kí a má yọ́nú sí wọn. Ẹ jẹ́ ká yọ́nú sí wọn. Ẹ lè jẹ́ kí a gbìyànjú láti máa ṣe dáadáa sí wọn. Ẹ jẹ́ ká gbàgbé nǹkan tó ti ṣẹlẹ̀. Bí àwọn kò sí bí òbí ṣe lè ṣẹni tó, kò sí nǹkan tó bá ti lè ṣe tó. Àsìkò kan wà tó jẹ́ wípé ká rántí ṣe bí àwọn olóṣèlọ́kọ̀ wá wá sáyé. Wọ́n ní àǹfààní láti ṣe nǹkan míì tí àwọn ò tiẹ̀ mọ̀ tó jẹ́ pé ó lè ṣe àkóbá fún wa. Àmọ́ Ọlọ́run ò fi yẹn sí wọn lọ́kàn. Ìdí rèé tí mo fi ń rọ gbogbo wa pátápátá wípé àìbámọ̀ tí òbí wa bá ti ṣẹ̀ wá ẹ jẹ́ kí a gbìyànjú láti ṣe àforíjì fún wọn kí àwa náà kí a lè rí ọ̀nà lọ káwa náà dẹ̀ máa tọrọ àforíjì níwájú Ọlọ́run ní gbogbo ìgbà. Please remember to forgive your parents, your dad, your mom, who must have sinned against you one way or the other. Forgive them. Increase your blessing upon them. I ask for a multiple blessing. Bẹ́ẹ̀ni, àwa ọmọ tí a ṣe òbí kí òbí náà kó ká gbìyànjú láti dáríjì àwọn ọmọ wa kí wọ́n lè ràn náà lọ. Kí ohun tí ọmọ ò bá ṣe. Nígbà míì ó lè bọ́ sápò bínú. Àmẹ́jẹ́ àgbìyànjú láti dáríjì àwọn ọmọ wa. Kí àwọn ọmọ tí ọmọ bá dẹ̀ ṣe òbí, dáríjì àwọn òbí ẹ̀ tọrọ. Ó máa dùn yàn gbà mí, but tí wọ́n bá jẹ́ kí gbogbo ẹ̀ ó kúrò lọ́kàn, ó tún máa fi ní lọ́kàn balẹ̀. Ẹni tí èèyàn lè rò pé ó ṣèyàn láyé ni ìyá àti bàbá. Ẹ jẹ́ kí a foríjì wọn kí Ọlọ́run aláàánú jùlọ kó gbàdúrà wa jù báyìí lọ. Kọ́lọ́run má fi wá sílẹ̀. Kí àwọn òbí wa kọ́lọ́run jẹ́ kó wọ́n pẹ́ fún wa. Gbogbo àwọn tí wọ́n jẹ́ àgbàlagbà kọ́lọ́run jẹ́ kí wọ́n pẹ́ fún wa. Àwa tí a jẹ́ ọmọdé náà kọ́lọ́run jẹ́ kí a dàgbà, ká dògbó, ká gbélé ayé ṣe ohun rere. Forgive your parents. Parents, please forgive your children. Ọlọ́run á jẹ́ kí gbogbo á di àgbà dáadáa. Á dẹ̀ jèrè ọmọ wa, á jèrè ara wa, á jèrè Ọlọ́run á jẹ́ ká gbé ayé ṣe gbogbo nǹkan dáadáa pátápátá. Ẹ má gbàgbé Fiza Communication, ẹ bá wa dòwò pọ̀ fún gbogbo àwọn ayẹyẹ tí ẹ bá fẹ́ ṣe. À ṣe MC, à coordinate, á dẹ̀ máa ṣe children entertainment. 077-690-51170 ní contact telephone number wa ní Fiza Communication. A dúpẹ́ fún gbogbo ẹ̀yin tí ẹ ń share flyers wa. A dúpẹ́ fún ẹ̀yin tí ẹ ń recommend wa tí a dẹ̀ ti ń rí àwọn bookings kan gbà. Ọlọ́run á bá wa dúpẹ́ fún yín. Ọlọ́run á fún àlùbáríkà sí gbogbo nǹkan tí ẹ bá dáwọ́lé. Ètò kù di ọ̀sẹ̀ tó ń bọ̀ pẹ̀lú ògo Ọlọ́run tá máa ní ìpàdé ayọ̀ nínú owó, nínú ọlá, ẹ̀mí gígùn àti àlàáfíà ara. Èmi ọmọ yín, àbúrò yín, olólùfẹ́ yín, mo ń fi àsìkò yìí dágbére fún yín wípé a ní ìpàdé ayọ̀ ní ọ̀sẹ̀ tó ń bọ̀. Wassalamu alaikum wa rahmatullahi ta'ala wa barakatuh. Ila liyamami inshallah. Láti lọ jẹ́ pé Ọlọ́run mi
jàre. kí ló sùn ẹ́ ń bẹ̀. ká máa gbìyànjú àti lọ sọ́ọ̀jì lọ́dọọdún kó tún má ṣe é ṣe. wọ́n mà ló ń ṣe náà bí ọkà ṣó tí ì gbọ́ nípa wọn ni. àwọn ta ni. Zugulul International Limited Hajj and Umrah Services owó wọn ò sì gani lára rárá wọ́n kó àwọn èèyàn láti ilẹ̀ yìí àti ibikíbi lọ sí ilẹ̀ mímọ́ láti lọ ṣe ìrìn àjò. bẹ́ẹ̀ ni kódà àwọn ọmọ wa nígbà olùdé wọ́n wá kó wọn lọ sí ilẹ̀ mímọ́ láti lọ fìfẹ́ Ọlọ́run sí wọn lọ́kàn ju ìfẹ́ ayé lọ lábẹ́ àṣẹ àwọn bàbá wa tí Ọlọ́run ọba gbé dìde nítorí ìtọ̀nà àti ìmọ̀nà tó tọ́ yìí Amir Mutaka Abembade Sunusi Zugulul pẹ̀lú bàbá wa Sheikh Kazeem Kọ́ládé Tunjina UK General Office Address wọn tẹ́ bá fẹ́ bá wọn dòwò pọ̀ ní 313 Mere Street Aden London postcode wọn ní E8 1EJ Nigeria address Isolo Lagos pẹ̀lú ẹ̀ ló wọ́n ń kọ́. 07459383653 tàbí 07463448016 tàbí kẹ́kọ̀ọ́ sí wọn lórí ẹ̀rọ ayélujára wọn www.zugulul.co.uk Zugulul International Limited Ajan. Lalia mami inshallah, lalia mami inshallah, àwa tá ń tẹ̀lé tí òjíṣẹ́ ńlá, iwájú làwa ò máa lọ àwọn máa ní ìrẹ̀yìn o. Sunnah and self-esteem ara ọ̀tọ̀. Ètò ìrora ẹni lágbára ìgbéra ẹni níyì ti wà lórí afẹ́fẹ́ báyìí o ní gbogbo ọjọ́ Jímọ̀ lórí iléeṣẹ́ wa Naija 101.1 FM láti aago 6 títí di aago 8 àṣálẹ́ láti ṣe olùgbọ̀wọ́ ètò yìí ẹ kàn sí wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 077-690-51172 077-690